Hallelujah. Ẹ káàárọ̀ o, a kú ojúmọ́, a kú ọjọ́ ìsinmi òní, a kú ọjọ́ Sunday olóyin mọ́mọ́. Ọjọ́ ìsinmi òní ní ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá ọdún tá a wà nù rẹ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa láti wà láàyè rere. Níbi gbogbo tá a bá wà tá a ti ń gbọ́ mi lágbàáyé, mo fẹ́ ká parapọ̀ ká darapọ̀ mọ́ ìsìn ọ̀wọ̀ yìí. Ìsìn ọ̀wọ̀ ní gbogbo àǹfààní tá a bá ní níwájú Olúwa, ó jẹ́ àǹfààní tó lágbára. Àǹfààní láti wà ní ìwà mímọ́, láti wà ní ìrẹ̀lẹ̀, láti ní ọkàn ọ̀wọ̀ fún Ọlọ́run wípé òun lẹ́lẹ́dàá wa, òun ni bàbá wa, òun ló dá wa sí, òun sì ni ó mú wa wà láyé, òun ló mú wa wà láyé rere. Níbi gbogbo tá a bá wà lágbàáyé, ẹ ká ké sí àwọn èèyàn wa gbogbo nítòsí lọ́nà jíjìn pé ìsìn ọ̀wọ̀ ti bẹ̀rẹ̀ lédè abínibí, èdè Yorùbá yàtọ̀ sí èdè Gẹ̀ẹ́sì. Àwọn tó ní Gẹ̀ẹ́sì ti ṣe tí wọ́n sẹ́yìn. Bẹ́ẹ̀ ni àwa ti ọmọlúàbí àwa là ń ṣe tiwa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ká ké sí gbogbo wọn. Ẹ má sọ pé ìyá rẹ dàgbà kò rí bí lọ o. Ó yẹ kó lè fún ìyá rẹ ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lónìí ọjọ́ Olúwa. Bẹ́ẹ̀ ni ẹ̀rọ amóhùnmáwòrán, ẹ̀rọ ayélujára bí ajere yẹn tó wà lọ́wọ́ ìyá rẹ tó fi ń kí wọn lójoojúmọ́, ẹ sọ fún wọn kán tẹ̀ sójú ẹ̀ fún ìyá rẹ kí wọn náà lè mú kí ìyá rẹ dàpọ̀ mọ́ ìsìn ọ̀wọ̀ yìí, kí bàbá rẹ dàpọ̀ mọ́ ìsìn ọ̀wọ̀ yìí níbi gbogbo tí wọ́n bá wà lágbàáyé. Kò sí àwáwí fún ẹnikẹ́ni lọ́jọ́ Olúwa láti má jọ́sìn sí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí ìṣe wa, a máa fi ọpẹ́ wọlé, a máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run dáadáa ni, ó ń ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dáadáa, ọba tí ò gbàgbé wa, ọba tí ò ṣáwátì, ọba tí ò sàmì ẹ̀ṣẹ̀. Torí ìwé mọ́ ní pé tí Ọlọ́run bá sàmì ẹ̀ṣẹ̀ ta ló lè dúró. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọpẹ́ ni a máa kọ́kọ́ fi wọlé gẹ́gẹ́ bí ìṣe wa. Ọpẹ́ ni dandan nínú ohun gbogbo. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa, ọpẹ́ jẹ́ dandan nínú ohun gbogbo, nínú ohun gbogbo. Ọpẹ́ jẹ́ dandan. Orí ohun tó ń wá, ò tí rí ohun tó ń wá ni ọpẹ́ jẹ́ dandan. Ọpẹ́ jẹ́ dandan ni. A gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé a dá wa fún ọpẹ́ ni, a dá wa fún ìyìn, a dá wa láti fi ògo fún orúkọ rẹ̀. Mo fẹ́ ká gbóhùn ọpẹ́ wa sókè níbi tá a wà. Ká sọ pé Ọlọ́run ó ṣé, ẹ̀mọ́ ó ṣé, bàbá ó ṣé, ọmọ ó ṣé, kó dá mi sí. Mo wà láyé, mo wà láyé, ọpẹ́ ló yẹ, ọpẹ́ ló yẹ, ọpẹ́ ló yẹ. Mo wà láyé, mo wà láyé, ọpẹ́ ló yẹ. Ìwọ náà la ẹnu rẹ gbòòrò kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Má panumọ́, kì í ṣe ọpẹ́ abẹ́ àwọn là ń sọ. À ń sọ nípa ọpẹ́ tí à ń gbé wá sí gbangba. Ọpẹ́ tó papọ̀ mọ́ ìmoore, ọpẹ́ tó darapọ̀ mọ́ ìmoore, ọpẹ́ tá ń fi hàn fún Ọlọ́run wípé a mọ̀ lóore, ọba tó dá wa sí, tó pèsè fún àìní wa, ọba tó ń bá àìní wa pàdé, ọba tó ń ṣẹ̀ṣọ́ lórí wa. A mọ̀ lóore, àjẹjẹ́ abaramóore jẹ́ lábẹ́ bó ti wù kórí. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run ọ̀la, ọba lánàá lónìí lọ́la, Ọlọ́run tiwa ni. A dúpẹ́ lórí gbogbo àwọn èèyàn tó fi fún wa. A dúpẹ́ lórí bàbá, ìyá, a dúpẹ́ lórí ọkọ, a dúpẹ́ lórí aya, a dúpẹ́ lórí àwọn ọmọ, a dúpẹ́ lórí ẹ̀gbọ́n, a dúpẹ́ lórí àbúrò, a dúpẹ́ lórí gbogbo àwọn èèyàn tó bẹ láyìíká wa, a dúpẹ́ lórí gbogbo àwọn olólùfẹ́ wa gbogbo, a dúpẹ́ lórí gbogbo àwọn alábàágbé wa, alábàáṣiṣẹ́pọ̀, alábàárìpọ̀, oníbàárà wa gbogbo, a dúpẹ́ lórí gbogbo wọn, gbogbo àwọn tọ́lọ́run fi ń ṣìkẹ́ wa, tó fi ń kẹ́ wa láyé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ìfẹ́ ló fi kó gbogbo wa jọ, ìfẹ́ ló fi kó gbogbo wa jọ. Bẹ́ẹ̀ ni ìfẹ́ ni ó fi kó gbogbo wa jọ. Ìfẹ́ aláìlẹ́gbẹ́ sì ni. A dúpẹ́ lọ́wọ́ wọn náà lánàá rẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àsíá tí Olúwa ń lò fún wa ní ìfẹ́. Àsíá ìfẹ́ ló fi kó wa jọ, ló fi mú wa wà láàyè rere, ló fi mú wa papọ̀. Kò sẹ́ni tó lè dá wà, kò sẹ́ni tó lè dá ṣe ohun kan, kò sẹ́ni tó lè dá ṣe nǹkan kan. Ilé ayé ò ń ṣe àdáṣe. Ò lè dá wá, ò sì lè dá a ṣe. Torí èèyàn lè wáyé láìṣe pé àwọn kan fọwọ́sowọ́pọ̀ finúkonú láti mú ẹni ẹ wáyé. Nítorí náà èèyàn ò lè dá ṣe ohun kankan láyé. Bẹ́ẹ̀ ni èèyàn sì lè dá dìde, èèyàn lè dá rìn, èèyàn lè dá sáré, èèyàn lè dá gòkè, èèyàn lè dá nǹkan láyé.
bí ò bá sí tọlọ́run ni ìwé mọ́ sọ pé láìsí èmi ẹ ò lè dá nǹkan, láìsí ọlọ́run kò sí ẹni tó lè dá nǹkan. Ọlọ́run òun ni ìdàpọ̀, ọlọ́run òun ni ìdàpọ̀ orí ọ̀fẹ́, ìdàpọ̀ ọlọ́run òun ni ìdàpọ̀ àánú, ìdàpọ̀ ọlọ́run òun ni ìdàpọ̀ ìṣòre nínú ayé àti àyànmọ́ wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ ká dúpẹ́ lọ́wọ́ ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidi gan ni, ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Abiyamọ tòótọ́ òun lọ́lọ́run, abiyamọ ni abiyamọ ni. Àwọn tó bí wa nínú ara wọ́n wà wọn sí ni. Ọlọ́run wà fún wa títí ayé, fún àwa tá jẹ́ tirẹ̀, òun ló ń ṣètọ́jú wa. Ó ń ṣètọ́jú wa ju ohun tí bàbá nú ara lè ṣe lọ, ó ń ṣètọ́jú wa ju ohun tí ìyá nú ara lè ṣe lọ, ó ń ṣètọ́jú wa ju ohun tí ẹnikẹ́ni nínú ara lè ṣe lọ. Torí òun nìkan ni Ọlọ́run tó wà títí tó sì wà nípa tiwa. Sọ fún lẹ́ẹ̀kan sí pé Ọlọ́run ó ṣé mo mọ̀ lóore, bàbá mi ó ṣé mo mọ̀ lóore, ẹlẹ́dàá mi ó ṣé mo mọ̀ lóore, ẹ̀mọ́ ó ṣé mo mọ̀ lóore. Jésù Kristi ó ṣé mo mọ̀ lóore, ó ṣé mo mọ̀ lóore. Mo dúpẹ́ mo yìn, mo dúpẹ́ mo yìn, Ọlọ́run àlàáfíà mi ó ṣé, Ọlọ́run owó ọwọ́ mi ó ṣeun, Ọlọ́run ọrọ̀ àyànmọ́ mi ó ṣeun, Ọlọ́run ìjáde àti ìwọlé mi ó ṣeun, Ọlọ́run ìró àti ìbú mi ó ṣeun, Ọlọ́run gbogbo ọ̀nà tó ti gbà ṣe mí lóore, tó ti gbà kẹ́ mi, Ọlọ́run gbogbo ọ̀nà tó ti gbà tọ́jú mi ó ṣeun. Ìwọ gangan ni Olúwa tó sìn fún mi. Bẹ́ẹ̀ ni ìwọ ló tó sìn, ìwọ ló tó ní, ìwọ ló tó gbéga. Bẹ́ẹ̀ ni, nítorí náà ìwọ tìrẹ ni mo jẹ́, ìwọ ni ìní mi, èmi sì ni ìní rẹ láyé. Ọlọ́run ó ṣeun, Ọlọ́run ó ṣe. Láẹnu rẹ gbòòrò kó gbé Ọlọ́run ga, má ṣe tijú o. Kò sí ìtìjú lórí ọ̀rọ̀ ọpẹ́. Tó bá ti ní ṣe pẹ̀lú ọpẹ́, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ tijú. Ọlọ́run tí ò tijú láti ṣe dáadáa sí ọ, ìwọ náà má ṣe tijú láti gbé e ga, má ṣe tijú láti sọ fún pé ó ṣe é, má ṣe tijú láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun tí Dáfídì fi yàtọ̀ sí láàrin gbogbo àwọn wòlíì nìyẹn. Dáfídì tí ò gbọ́dọ̀ tijú láyé láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí Dáfídì wà lójú ìjà, a máa dúpẹ́. Bí Dáfídì wà lórí ìtẹ́, a máa dúpẹ́. Bí Dáfídì wà lórí ìkúnlẹ̀, a máa dúpẹ́. Bí Dáfídì wà lórí aya rẹ̀, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò sí ohun tí Dáfídì ṣe tí ò dúpẹ́. Ìwé mọ́ tilẹ̀ fi yé wa nínú àwọn ẹ̀písítẹ́lì titun wípé nínú ohun gbogbo ká máa dúpẹ́ ni, nítorí pé èyí ni ìfẹ́ Ọlọ́run fún wa nínú Kristi Jésù. Òun ni Dáfídì ti jẹ́ ènìyàn tó wà ní tí ọkàn Ọlọ́run ó wà lọ́kàn rẹ̀, tọ́lọ́run sì wò wípé ẹni bí ọkàn mi ni arákùnrin yìí, nítorí pé mo bá a ṣe ń dúpẹ́ ní ohun gbogbo. Òun ló fún wa ní orin Dáfídì, torí orin Dáfídì kún fún ọpẹ́. Tá bá wò ó sùn nínú ìjàkadì ẹ̀mí gan, a máa rí ọpẹ́ nínú ẹ̀, Ọlọ́run ó ṣe, ó dára sí wa, ó dára sí mi, ó dára sí gbogbo ènìyàn tó ń gbọ́ mi níbi gbogbo tó wà lágbàáyé. Mo dúpẹ́ mo yìn ọ́. Mo ṣojú gbogbo àwọn èèyàn tó sopọ̀ lábẹ́ orí òkè yìí, mo ṣojú gbogbo àwọn èèyàn tó kó jọpọ̀ lógún ẹ̀gbọ́n àgbáyé lórí òkè yìí, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ni, gẹ́gẹ́ bí ọmọ ìjọ ni, gẹ́gẹ́ bí abániṣiṣẹ́ Olúwa ni, gẹ́gẹ́ bí abánigbẹ́rù iṣẹ́ Olúwa ni. Gbogbo àwọn kan tó sopọ̀ lábẹ́ orí òkè yìí, lábẹ́ pẹpẹ yìí, lábẹ́ ìpè yìí, la dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run ẹlẹ́dàá wa, Ọlọ́run bàbá wa, ìwọ ló ràn lọ́wọ́ gangan, ìwọ gangan ló ràn lọ́wọ́ wa. A dúpẹ́ ibi tó bá wa dé, ohun tó ń ṣe lórí ọ̀rọ̀ ayé wa. Ebenezeri wa rèé, ibi tó ràn wá lọ́wọ́ dé. Ìwọ ni Ọlọ́run tó jẹ́ bàbá fún wa. Abiyamọ tòótọ́, agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, o ṣeun. A dúpẹ́ orí àná, a dúpẹ́ orí òní, a dúpẹ́ orí ọ̀la, o ṣeun. A ò lè ṣàìdúpẹ́ tọkàntọkàn ní gbogbo ọ̀nà tó ti dá sí wa, ní gbogbo ọ̀nà tó ti ṣe oore fún wa. O ṣé Jésù, o ṣé Ọlọ́run bàbá, o ṣé Ọlọ́run ẹ̀mí mímọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká mí ẹ̀kọ́ láàrin níbi tẹ́ bá wà. A wà nínú ìjọsìn mímọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A máa sáré gba àdúrà yìí ká tó bọ́ sínú ọ̀rọ̀ Ọlọ́run, torí bí a ṣe ń gbọ́rọ̀ lọ́la ṣe máa gbàdúrà lónìí, torí ohun tí ẹ̀mí mímọ́ fi lé wa lọ́kàn láti ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ tó nípọn ni tó sì lágbára. Gbogbo ohun tó àwọn ọ̀rọ̀ tó dá odidi àwọn àyànmọ́ gúnlẹ̀, òun la fẹ́ sọ.
àwọn ọ̀rọ̀ tó dá odidi àwọn orílẹ̀-èdè gúnlẹ̀ òun la fẹ́ sọ lónìí. Ó sì pọn dandan fún wa láti fiyè sí, ó pọn dandan fún wa láti ṣí ọkàn wa payá, ó pọn dandan fún wa láti mọ ohun t'Ọlọ́run sọ fún wa, ká lè mọrú àdúrà tá a fẹ́ gbà, ká lè mọ ìyà tá a fẹ́ kọ sí, àwọn ọ̀nà tí ó nílò ìrònúpìwàdà ká lè ṣe ìrònúpìwàdà. Òun la ṣe máa kọ́kọ́ sọ fọ́lọ́run pé Ọlọ́run mo ṣí ọkàn mi payá bá mi sọ̀rọ̀, mo ṣí ọkàn mi payá bá mi sọ ọ̀rọ̀ rẹ, mo fẹ́ kó darapọ̀ mọ́ mi láwùrọ̀ yìí kí ọ̀rọ̀ rẹ kó lè yé mi, kí n lè jẹ́ olùṣe ọ̀rọ̀ rẹ kí n má jẹ́ olùgbọ́ nìkan. Ọlọ́run mo ṣí ọkàn mi payá darapọ̀ mọ́ mi, bá mi sọ ọ̀rọ̀ rẹ láti lówùrọ̀ yìí. Ó yá gbàdúrà ìwọ tí ọkàn rẹ ṣe déédéé pẹ̀lú Ọlọ́run, ìwọ tó wà pẹ̀lú wa lórókè yìí lákòókò yìí láti jọ́sìn sí Olúwa nítòótọ́ nínú ẹ̀mí àti nítòótọ́. Ìwọ náà gbàdúrà yẹn, mo ṣí ọkàn mi payá Ọlọ́run bá mi sọ̀rọ̀ rẹ, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó tún mi ṣe, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kí ó tún mi ṣe, kí ó ṣe mí lógo. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ abalẹ̀ àkàpà, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó mú ìdáhùn mi dání. Ọlọ́run mo ṣí ọkàn mi payá, jẹ́ kí ọ̀rọ̀ rẹ sọ mí di olùṣe ọ̀rọ̀ rẹ, jẹ́ kí ọ̀rọ̀ rẹ sọ mí da ohun tó ṣèlérí, jẹ́ kí ọ̀rọ̀ rẹ sọ mí da ohun tó ti sọ tẹ́lẹ̀ rẹ nípa mi. Mo ṣí ọkàn mi payá lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Kí n tó gbàdúrà fún wa, mo fẹ́ ká tún gbàdúrà yìí torí ohun tá a fẹ́ sọ lónìí ó dálé ọ̀rọ̀ àyànmọ́ àti àṣìṣe, ó dálé ọ̀rọ̀ àyànmọ́ àti àṣìṣe. Kí n tó gbàdúrà fún wa ká tó bọ́ sínú ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, máa fẹ́ ká sáré gbàdúrà yìí. Kì í ṣe gbogbo ìjìyà ni a bí nítorí ẹ̀ṣẹ̀, kì í ṣe gbogbo ìdààmú àti ìpọ́njú ayé ló wáyé nípa ẹ̀ṣẹ̀. Àwọn ìjìyà kan wáyé nítorí àṣìṣe, àwọn ìdààmú kan wáyé nítorí àṣìṣe, àwọn ìpọ́njú kan wáyé nítorí àṣìṣe ni. Ọ̀rọ̀ àṣìṣe ó jẹ́ ọ̀rọ̀ tó níkan nínú àyànmọ́. Àbámọ̀ àbámá ṣe àṣetán ó dápọn. Ó lọ́rọ̀ àwọn àgbà, àbámọ̀ àbámá ṣe àṣetán ó dápọn. Lábìkàtà. Arákùnrin kan nínú Bíbélì, ó bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ tó kọjá ìfẹ́ ọmọ ìyá sí àbúrò rẹ̀ obìnrin tí ó jẹ́ ọmọ bàbá rẹ̀ tí kìí ṣe ọmọ ìyá rẹ̀. Ó bá tàn án wípé kó wá, ara òun ṣe fẹ́rẹ́, kó wá gbé oúnjẹ fóun, kó wá tọ́jú òun. Ó sọ fún bàbá rẹ̀ Dáfídì pé Dáfídì ẹ rán arábìnrin mi sí mi tó jẹ́ ọmọ bàbá mi kó wá tọ́jú mi torí ẹ̀mọ̀pọ̀ rẹ̀ ni wá. Nígbà tí yẹn wá tọ́jú ẹ̀ ló ṣe bí pàrẹ̀ òyà, kò mọ̀ wípé ó ti ní ìfẹ́kúfẹ́ lọ́kàn, ó ní ìfẹ́kúfẹ́ lọ́kàn sí i. Ìfẹ́ yẹn wá pọ̀ gan-an. Nígbà tí yẹn wá tọ́jú ẹ̀ torí arákùnrin rẹ̀ ni ọmọ bàbá rẹ̀ ni, bí wọ́n tilẹ̀ ń ṣọmọ ìyá, ìwọ bá mú arábìnrin yìí ó bá fi ipá lò pọ̀ nítorí ìfẹ́ tó ní ó ti di ìfẹ́kúfẹ́, àṣìṣe ńlá gbà. Nígbà tó bá fi ipá lò pọ̀ tán, ìwé mọ́ sọ wípé ó bá kórìíra rẹ̀ nígbà tó ṣe tán. Ó lè jẹ́ pé kò sẹ́ni tó bá fi ipá bá ẹnikẹ́ni lò pọ̀ tó ṣe nítorí ìfẹ́kúfẹ́ ni. Tó bá sì ṣe tán, wọ́n máa ń kórìíra ara wọn gan ni. Wọ́n máa ń kórìíra ara wọn gan ni torí pé a bí àwọn ìrírí nípa ẹ̀ṣẹ̀ àti àṣìṣe ńlá. Nígbà tó kórìíra rẹ̀ gan, ó mú ìtìjú bá ìdílé Dáfídì, ó mú ìtìjú bá arábìnrin rẹ̀ ọmọ bàbá rẹ̀ tó jẹ́ àbúrò Absaloni. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àṣìṣe tó ṣe yìí ó mú ká ṣekú pa gbogbo àwọn tó jẹ́ ọmọ ìyá rẹ̀. Absaloni ó mọ̀ọ́mọ̀ ṣètò bí òun ó ṣe gbẹ̀san lára rẹ̀ tí ó sì ṣekú pa. Ibi tí ìtàn wọn parí sí nìyẹn nítorí àṣìṣe ńlá. Kí ló mú lára tí ò lè lọ bẹ́lòmíì? Ó ti lọ jẹ́ ọmọ bàbá rẹ̀. Kí ló mú lára tó le tó bẹ́ẹ̀? Àṣìṣe ńlá ni. Àdúrà kọ́kọ́ tá a máa kọ́kọ́ gbà lórí òkè yìí ká tó tẹ̀síwájú ni wípé
Ọlọ́run gba àyànmọ́ mi lọ́wọ́ àṣìṣe ńlá. Gba àyànmọ́ mi lọ́wọ́ ogun àṣìṣe. Bí àwọn ẹni bí bá fẹ́ di ìyàn tó bá rí pé gbogbo ọ̀nà tó ti ń gbà tán tẹ páńpẹ́ fún kò bọ́ sínú páńpẹ́, kò bọ́ sọ́wọ́ ẹ̀tàn, gbogbo ogun tó ń sà fún kò sógun tó ràn án, kí ló máa rán sí? Wọ́n á rán ṣìṣe sí. Kí ló ń jẹ́ ṣìṣe? Wọ́n á rán ogun àṣìṣe sí pé kí ó fi ọwọ́ ara rẹ̀ kó fi ṣera rẹ̀. Ẹ̀lẹ́bà àkúdí kàdàdà. Àdúrà tó fẹ́ kọ́kọ́ gbà nìyẹn ká tó tẹ̀síwájú. Ọlọ́run gbà mí lọ́wọ́ àṣìṣe. Gbà mí lọ́wọ́ àṣìṣe. Gbà àyànmọ́ mi lọ́wọ́ àṣìṣe. Gbà àyànmọ́ mi lọ́wọ́ ogun àṣìṣe. Lẹ́ẹ̀lẹ́kẹ̀dẹ̀. Gbà àyànmọ́ mi sà lọ́wọ́ ogun àṣìṣe. Gbà àdúrà yẹn dáadáa. Abarua debelikodia. Ìwọ tó bá lè gbàdúrà ló lè bọ́. Ìwọ tó bá lè gbàdúrà lọ́lọ́run lè gbà. Makupali ẹ̀bẹ̀rù dàgà. Gba àyànmọ́ mi lọ́wọ́ àṣìṣe. Gba àyànmọ́ mi lọ́wọ́ ogun àṣìṣe. Lábẹ́ bó ti wù kórè. Azuvrilia katoba. Jésù Kristi Olúwa wa. Ọlọ́run mo gbàdúrà fún gbogbo ènìyàn tó ń gbọ́ mi tọkàntọkàn. Àbáríà kàtàbà. Gbogbo àyànmọ́ wọ̀nyí níwájú rẹ̀ Olúwa gbà wá lọ́wọ́ àṣìṣe. Gbà wá lọ́wọ́ ogun àṣìṣe. Lábẹ́ bó ti wù kórè lówùrọ̀ yìí. Já wa gbà lọ́wọ́ àṣìṣe. Ogun àṣìṣe kó dópin. Mo ní ogun àṣìṣe kó dópin. Lónìí bá wa sọ̀rọ̀ rẹ, jẹ́ kọ́rọ̀ rẹ kó yé wa, kí yé wa ṣì, ká lè bá ọ sọ̀rọ̀ ní ọ̀nà tí ó fi gbọ́ wa lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àwọn kan á máa gbàdúrà, ìwé mọ́ sọ wípé wọ́n máa ṣìṣe nínú àdúrà. Ìwé Jákọ́bù ló sọ bẹ́ẹ̀ o. Ó ní wọ́n á máa ṣìṣe nínú àdúrà. Kò sẹ́ni tó dàgbà tó kọjá àṣìṣe nínú ara. Ọ̀rọ̀ àṣìṣe jẹ́ ọ̀rọ̀ tí àgbàlagbà máa ń wo wájú tó ń wẹ̀yìn táwora rẹ̀ wípé àbámọ̀ àbámá ṣe àṣetán ó dàpọ̀. Ọ̀rọ̀ àṣìṣe jẹ́ ọ̀rọ̀ tá a gbọ́dọ̀ mú wá sí oko àdúrà. Tá a gbọ́dọ̀ mú wá sí oko àdúrà. Ká wá tọ́jú àánú Olúwa sí wípé kọ́lọ́run kó já wa gbà lọ́wọ́ àṣìṣe. Àwọn ìdààmú kan wà nínú ayé sẹ̀ tó jẹ́ wípé a bí wọn nípasẹ̀ àṣìṣe ni. Àwọn ìdààmú kan wà a bí wọn nípasẹ̀ àṣìṣe. Àwọn ìpọ́njú kan wà a bí wọn nípasẹ̀ àṣìṣe. Àwọn ìjìyà kan wà a bí wọn nípasẹ̀ àṣìṣe. Ọ̀pọ̀ àyànmọ́ láti dágúnlẹ̀ nítorí àṣìṣe. Èèyàn lè ṣe ọ̀rọ̀ sọ, èèyàn lè ṣe ẹsẹ̀ gbé. Mo gbàdúrà fún ọ tó ń gbọ́ mi lónìí, ò ní sọ̀rọ̀ sọ. Ò ní ṣe ẹsẹ̀ gbé lábẹ́ bó ti wù kó rí. Ò ní ṣubú dànù. Ọ̀rọ̀ àṣìṣe jẹ́ ọ̀rọ̀ tó nípọn. A máa wọnú Bíbélì. A máa bẹ̀rẹ̀ látorí ìtàn Jákọ́bù. Ẹni tí a pa lórúkọ dà tí a ń pè ní Ísírẹ́lì. Bàbá wa, bàbá gbogbo wa ni. Ẹ wo bí ìtàn ọjọ́ ayé rẹ̀ ṣe rí nínú Bíbélì. À ń sọ nípa àyànmọ́ àti àṣìṣe lówùrọ̀ yìí ká bá lè mọ bá ó ṣe gbàdúrà, ká bá lè mọ bá ó ṣe máa wù wá sí. Èèyàn gbọ́dọ̀ máa sọ ohun tó bá wù. Kò gbọ́dọ̀ jẹ́ pé gbogbo bó bá ṣe ń ṣe ọ́ ló ṣe máa sọ̀rọ̀. Kò gbọ́dọ̀ jẹ́ pé gbogbo bó bá ṣe ń ṣe ọ́ ló ṣe máa gbéṣẹ̀. Èèyàn dá adìẹ, ó dà ẹ́ ní ẹyin nù, ó fẹ́ kí ni? Ó dà ẹ́ lóògùn, ó fẹ́ fọ́ lẹ́yìn. Pé béèyàn ṣe ṣe ẹ́, béèyàn ṣe ṣe nǹkan sí ẹ kí wọ́n náà ṣe tó jù bẹ́ẹ̀ lọ sí. Ìgbà mìíràn àṣìṣe ńlá ni. Àìṣe ńlá ni. Àìṣe ńlá ni sà. Àìmọye àwọn ènìyàn ló ń bẹ lábẹ́ ìsìnrú àti ìjìyà Sátánì nítorí àṣìṣe àyànmọ́. Ẹlòmíì tilẹ̀ ń jìyà àṣìṣe àwọn òbí rẹ̀. Ẹlòmíì ń jìyà àṣìṣe àwọn bàbá ńlá bàbá rẹ̀. Ẹlòmíì ń jìyà àṣìṣe àwọn màmá rẹ̀, àwọn màmá ńlá màmá rẹ̀. Ẹlòmíì ń jìyà àṣìṣe ara rẹ̀ fúnra rẹ̀. Èèyàn lè yọra ẹ̀ lẹ́nu ayé. Èèyàn lè pọ́n ara rẹ̀ lójú. Èèyàn lè mú kí ohun tó ń ṣẹlẹ̀ sí ènìyàn. Èèyàn lè mú kí ó nípọn ju bó ṣe yẹ kó nípọn nítorí ọ̀rọ̀ àṣìṣe. Wàhálà lè dá jókòó kéèyàn lè tipasẹ̀ àṣìṣe lọ pé wàhálà wọnú ayé ara rẹ̀.
ìdààmú lè dá jókòó kéèyàn ti pàṣẹ àṣìṣe lọ pé ìdààmú wọnú ayé rẹ̀. Ìpọ́njú lè dá jókòó kéèyàn lọ ti pàṣẹ àṣìṣe lọ pé ìpọ́njú wọnú ayé rẹ̀. Ọlọ́run á gbà wá lọ́wọ́ àṣìṣe. Àní ṣìṣe o, àdúrà ńlá ni. A máa bẹ̀rẹ̀ ṣe Bíbélì ní kíkà láti orí ìwé Genesis orí 47 la máa ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ keje yẹn, ẹsẹ̀ keje sí ìkẹwàá. Mo fẹ́ kọ́kọ́ fi ìtàn Jákọ́bù bàbá wa tí a mọ̀ ní Ísírẹ́lì bàbá wa, mo fẹ́ kọ́kọ́ fi hàn wá lónìí. Ìwé Mímọ́ sọ wípé Jósẹ́fù sì mú Jákọ́bù bàbá rẹ̀ wọlé wá, ó sì mú dúró níwájú Fáráò. Jákọ́bù sì súre fún Fáráò. Fáráò sì bi Jákọ́bù pé, ọdún mélòó ni ọjọ́ ayé rẹ? Nígbà téèyàn rí èèyàn fún ìgbà àkọ́kọ́ tó jẹ́ pé ohun tó ṣe ọ́ ní kàyéfì ni pé ẹni tún dàgbà, eléyìí ti dògbò ògbólógbò rèé. Ògbólógbò rèé, ọdún mélòó ni ọjọ́ ayé rẹ? Ohun tó kọ́kọ́ jọ Fáráò lójú nígbà tó máa kọ́kọ́ pàdé Jákọ́bù ní wípé ẹjọ́ sà, ọmọ ọdún mélòó ni? Ẹgbọ́n tí Jákọ́bù sọ nígbà tí Jákọ́bù fẹ́ sọ ẹ̀rí ayé rẹ̀ fún Fáráò, nígbà tó fẹ́ sọ fún ìdí tí òun ṣe dàbí ògbólógbò, ìdí tí òun ṣe ń wò bí ẹni tó ti gbó látorí dé ìsàlẹ̀, ìdí tí òun ṣe ń wò bí ẹni tó ti ṣá, ìdí tí òun ṣe ń wò bí ẹni tí ò rí ìtọ́jú, tí òun ṣe dàbí ẹni tí ò rí ìtọ́jú, ẹni tí ò rí ìkẹ́ tàbí àánú tàbí ìṣeun ìfẹ́ Ọlọ́run, ìdí tí ayé òun ṣe rí bóun ṣe rí, tí òun ṣe rí ní wíwò ní ìhà tí òun ṣe kọ sí àwọn ènìyàn, tí ẹnikẹ́ni bá wo òun tí wọ́n wù rí wípé ẹni mà ti gbó, ó ti gbó sára látòdídè kan náà ẹsẹ̀, ó dàbí ògbólógbò. Ìdí tí ó ṣe rí bẹ́ẹ̀, ẹ̀rí ayé òun rèé, ohun tí Jákọ́bù sọ fún Fáráò nígbà àkọ́kọ́ tó fojú kanra wọn, òun rèé o, òun la fẹ́ kà yìí. Jákọ́bù sì wí fún Fáráò pé 140 ọdún ni ọjọ́ àtìpó mi. 140 ọdún. Díẹ̀ tí òun ti búburú ni ọdún ọjọ́ ayé mi jẹ́. Elibara kataba. Wọn kò sì ti ìdè ọdún ọjọ́ ayé àwọn bàbá mi ní ọjọ́ àtìpó wọn. Jákọ́bù sọ fún Fáráò wípé mi dàgbà, mo kàn rí bí ẹni tí ó dàgbà ni, mo gbó lójú, mo gbó lára lóòótọ́. 140 ọdún ní ọjọ́ ayé àtìpó mi jẹ́ o, àmọ́ ọjọ́ díẹ̀ ni, ó sì kún fún búburú. Wọn tí dé títí ọjọ́ ayé àwọn bàbá mi ní ọjọ́ àtìpó wọn. Kí ló dé tí Jákọ́bù ṣe ní irú ẹ̀rí tó burú báyìí? Kí ló dé tí Jákọ́bù ẹni ìbùkún Ọlọ́run tí a ń pè ní Ísírẹ́lì tó ṣe wọ ara rẹ̀ torí ọba kèfèrí tó jẹ́ pé ẹ̀rí tó mú sẹ́nu kò ń ṣe ẹ̀rí tó lè gba ọkàn là, kò ń ṣe ẹ̀rí tó lè jèrè ọkàn, kò ń ṣe ẹ̀rí tó lè mú kí Fáráò di ọmọ Ísírẹ́lì, kò ń ṣe ẹ̀rí tó lè mú kí Fáráò kó wò wípé Ọlọ́run Ísírẹ́lì ló yẹ kí n máa sìn o. Ẹ̀rí tí Jákọ́bù jẹ́ níwájú Fáráò ní ìgbà àkọ́kọ́, ó jẹ́ ẹ̀rí tó jániláyà, ó jẹ́ ẹ̀rí tó mú kí ọkàn ó fòòró ẹnikẹ́ni tó bá gbọ́ ẹ̀rí náà. Nígbà tí èèyàn wo ara rẹ̀ tó ní ọmọ ọdún 140 ọjọ́ lòun jẹ́, 140 ọjọ́ sì kéré nínú ọjọ́ tí àwọn bàbá òun lò láyé, síbẹ̀ ọgbọ̀n ọjọ́ yẹn ó kún fún ibi àti búburú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, àwa wòye pé báwo ni Jákọ́bù ṣe lo ọjọ́ ayé rẹ̀? Kí ló dé tí ọjọ́ ayé Jákọ́bù ṣe kún fún búburú àti fún ibi? Ìjẹ́ bí a ṣe kan ìtàn Jákọ́bù rèé ni, àbí èyí kọ́ ni Jákọ́bù ẹni tí a bù sí fún, tí Ọlọ́run pè ní ẹni ìbùkún, ẹni tí a yí orúkọ padà láti Jákọ́bù sí Ísírẹ́lì tí a sì pè ní ẹni ìbùkún Ọlọ́run? Kí ló dé tó yẹ pé pẹ̀lú ìbùkún ẹ̀mí tó ń bẹ lórí rẹ̀, ó rí ìjàkadì, ó rí ìpọ́njú, ó sì rí ìdààmú, ó rí ìdààmú gidi gan.
nígbà tí a wá wò ìwé mọ́ sọ pé Jacob sì súre fún Fáráò ó sì jáde kúrò níwájú Fáráò. Ohun tó sọ fún Fáráò mo mọ̀ wípé yóò mú kí Fáráò kí ó ronú gidigidi lọ́jọ́ náà. Nígbà tí a wòye nú ọ̀rọ̀ Ọlọ́run pé ibo ni ìrìn àjò Jacob ti wọ́ wá. Jacob láti inú oyún láti yàn án láti jẹ́ ẹni tí yóò mú kí ìlérí àti májẹ̀mú Ọlọ́run tẹ̀síwájú látòrí Abrahamu, Isaki àti Jacob ni. Ìwé mọ́ sọ pé Ọlọ́run kọ sí ìyá rẹ̀ nígbà tí àwọn ọmọ ń jàdàkadì nínú oyún pé kí ló ṣẹlẹ̀. Ó ní ìbejì ló bí, orílẹ̀-èdè méjì sì ni àwọn méjèèjì. Ó ní ṣùgbọ́n ẹni tó dàgbà yóò sin ẹni tí ó jẹ́ kíni, ẹni tó jẹ́ àbúrò rẹ̀ yóò sin ẹni tó kéré. Ó ní ẹni tó kéré ẹni tó jẹ́ àbúrò tí a fẹ́ sìn yẹn ó ní mo ti sọ dorí. Ó ní mo fẹ́ fi tẹ̀síwájú ìlérí mi àti májẹ̀mú mi lórí Abrahamu àti Isaki. Àsọtẹ́lẹ̀ yìí ń bẹ lórí Jacob. Àmọ́ àsọtẹ́lẹ̀ yóò sọ wípé kí gbogbo ẹbí Jacob ìyẹn Rebeka àti Isaki kí wọ́n ṣe kíni kó sọra wọn di Ọlọ́run fún ara wọn. Kò sọ wípé kó máa wá ọ̀nà tí wọ́n fi mú àsọtẹ́lẹ̀ ṣẹ. Ọlọ́run sọ tirẹ̀ ni ohun tó Ọlọ́run sọ Ọlọ́run mọ bí ó ṣe mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Wọ́n máa sọ pé Ọlọ́run máa ń wo ọ̀rọ̀ rẹ̀ títí yóò fi mú ṣẹ fún ara rẹ̀ ni. Ẹni tó bá ṣe ìlérí ló ní ojúṣe láti mú ìlérí ara rẹ̀ ṣẹ. Bọ́lọ́run bá ṣe ìlérí fún ẹ ojúṣe Ọlọ́run láti mú ìlérí ara rẹ̀ ṣẹ. Ọlọ́run kò gbéṣẹ́ rán pé kó bọ́ mú ìlérí ara rẹ̀ ṣẹ. Pàápàá mélòó lágbára rẹ̀, mélòó lohun tó lè ṣe láyé tó jẹ́ pé wọ́n ló fẹ́ mú ìlérí Ọlọ́run ṣẹ fún ara rẹ̀, wọ́n ló fẹ́ mú àsọtẹ́lẹ̀ Ọlọ́run ṣẹ fún ara rẹ̀. Ohun tó bí wá ni pé ká gba òun gbọ́ ká sì gbọ́ràn. Ká gba òun gbọ́ ká sì gbọ́ràn sí ètò rẹ̀, ìtọ́ni rẹ̀, ìdarí rẹ̀ nìkan. Ká má bàa gbégi dínà ara wa, ká má bàa jẹ́ igi ìdáàbò lọ́nà ara wa ní ọ̀nà tó ní ṣe pẹ̀lú ìmúṣẹ ìlérí àti ìmúṣẹ májẹ̀mú àti ìmúṣẹ àsọtẹ́lẹ̀ Ọlọ́run lórí ayé wa. Ó bí wá ní ìgbàgbọ́ àti ìgbọràn nìkan láti tẹ̀lé Ọlọ́run. Òun ló mọ bó ṣe fẹ́ mú ìlérí ara rẹ̀ ṣẹ, òun ló mọ bó ṣe fẹ́ mú àsọtẹ́lẹ̀ ara rẹ̀ ṣẹ. Ṣùgbọ́n Jacob ṣe àṣìṣe ńlá kan ní oríta yìí ní ìwé Genesis 27 mẹ́tàdínláàádọ́ta yẹn. Jacob ó ṣe àṣìṣe kan nígbà tí ìyá rẹ̀ sọ fún pé bàbá rẹ̀ fẹ́ súre fún Ísọ̀ ẹ̀gbọ́n rẹ̀, mi sì fẹ́ kí Ísọ̀ gba èrè, ìwọ mo fẹ́ kó gba èrè ẹnu bàbá rẹ̀. Jacob ṣe àṣìṣe. Kì í ṣe Jacob ló jókòó pé òun fẹ́ tan bàbá rẹ̀ o àbó fẹ́ tan ẹ̀gbọ́n rẹ̀. Ìyá rẹ̀ Rebeka ló pè wá pé bàbá rẹ̀ ti fẹ́ súre àgbà o sórí àkọ́bí ọmọ rẹ̀, mo sì fẹ́ kí ìwọ náà kó ṣe kíni kí o gba èrè àkọ́bí torí ìwọ ni ó ṣe iyebíye níwájú mi, ìwọ láyọ̀ mi ò kò ń ṣe ẹ̀gbọ́n rẹ o. Bẹ́ẹ̀ ni mo fẹ́ ká ka ẹsẹ̀ Bíbélì yẹn kí a tó tẹ̀síwájú. Láti ẹsẹ̀ 11 Genesis orí 27 yẹn mẹ́tàdínláàádọ́ta láti ẹsẹ̀ 11 ká wo ohun tó ṣẹlẹ̀. Ó ní Jacob sì wí fún Rebeka ìyá rẹ̀ pé kíyèsí ènìyàn onírun ni Ísọ̀ arákùnrin mi, alára ọ̀bọ̀rọ̀ sì ni èmi. Bóyá bàbá mi yóò fọwọ́ bà mí, èmi ó sì dàbí ẹlẹ́tàn fún un, èmi ó sì mú ègún wá sí orí mi kì yóò ṣe ìbùkún. Ìyá rẹ̀ sì wí fún un pé lórí mi ni kí ègún rẹ wà ọmọ mi. Ṣáà gbọ́ ohùn mi kí o sì lọ mú wọn fún mi wá. Jacob sọ fún ìyá rẹ̀ wípé lóòótọ́ ènìyàn onírun ni ẹ̀gbọ́n mi sọ, èmi alára ọ̀bọ̀rọ̀ ni mí. Tí bàbá mi bá lọ fi ọwọ́ bà mí tó bá rí wípé mọ̀nàfíkì tí èmi àti ìyá mi ṣe yìí àṣírí ti tú o, àṣírí ti tú, òkútọ́ sí ńlẹ̀, ẹsẹ̀ ti yọ́ ta, àṣírí ti tú. Kàkà kí ó fún mi ní ire kó bùkún fún mi, kó má lọ jẹ́ pé ègún ni bàbá mi yóò ṣe kíni yóò rélé mi lórí o. Ìyá rẹ̀ sọ pé jẹ́ kí gbogbo ègún tó bá yẹ kó bọ́ sórí rẹ̀ kó bọ́ sórí mi, ìwọ lọ ṣe ohun tí mo ní kó ṣe. Àṣìṣe ńlá tí Jacob fi gbogbo ọjọ́ ayé rẹ̀ kábàámọ̀ òun ni àṣìṣe oríta yìí. Nítorí pé bó tilẹ̀ jẹ́ wípé Isaki bàbá rẹ̀ òun ni yóò ṣe kíni
yóò mú kí ìbùkún àti ire tó fẹ́ sú fún ọmọ rẹ̀ yóò mú kó bẹ̀rẹ̀, yóò mú kí ìbùkún ẹ̀mí yẹn yóò mú kó bẹ̀rẹ̀ lórí rẹ̀. Àmọ́ Ọlọ́run ni orísun ìbùkún náà. Ọlọ́run ò sì ṣe tàn, kò ṣe gàn. Bí mo sọ pé Ọlọ́run ò ṣe gàn, ogun tẹ́nikẹ́ni bá fúrúgbìn ló máa ká. Ọlọ́run ò ṣe gàn, ènìyàn ò lè gan Ọlọ́run. Tó bá ti fúrúgbìn ọkà náà ló máa ká o. Tó bá ti fúrúgbìn àgbọn náà ló máa ká o. O ò lè fúrúgbìn ọkà kó ká gbọn, o ò sì lè fúrúgbìn àgbọn kó ká ọkà. Ohun tí ènìyàn bá ti ṣe ni yóò jèrè rẹ̀. Kò sí ẹni tí ò ní jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Àṣepamọ́ ló wà, kò sí àṣegbénu ayé yìí. Ọ̀pọ̀ rò bóyá àwọn aṣe ohunkóhun gbé, pàápàá àwọn adarí ìlú, pàápàá àwọn èèyàn tí a gbé agbára kan lé lọ́wọ́ ní ìpele kan tàbí òmíràn. Wọ́n á máa wòye ara wọn wípé kò sí ẹni bíi tiwọn, àṣegbé làwọn ó ṣe, kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Níwọ̀n ìgbà tí Ọlọ́run jẹ́ Ọlọ́run sí ayé sì wà lábẹ́ ọ̀run, kò sáṣegbé, àṣepamọ́ ló wà. Òun ni ìwé Mósè wá fi yé wa lónìí nínú ibi tá a kà yí pé nígbà tí Jacob ń jẹ́rìí bí ayé rẹ̀ ṣe lọ níwájú Fáráò, ó sọ wípé gbogbo ọjọ́ ayé òun àádóje ọjọ́ ó kún fún búburú àti ibi, ó kún fún àbámọ̀, nítorí pé ó ti ní ìrírí ìjìyà ìpọ́njú, ó rí ìrírí ìlàkàkà, ó rí ìrírí aginjù, ó rí ìrírí ìdààmú gidi tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ àánú ló kó yọ nínú gbogbo ibi tó bára rẹ̀. Ó wá rí wípé ọ̀pọ̀ ìjìyà tóun jẹ àfọ́fàní, ọ̀pọ̀ ìpọ́njú tóun ní ìrírí rẹ̀ àfọ́fàní, nítorí ó ṣe àṣìṣe kan níbí, àṣìṣe tó nípọn. Ó tàn bàbá rẹ̀, ó sì tàn ẹ̀gbọ́n rẹ̀, ó fi èrú gba ìbùkún lọ́wọ́ bàbá rẹ̀. Torí nígbà tí Ísọ̀ padà tó dọ̀dọ̀ Ísákì nínú orí Bíbélì tá a kà yìí ní Genesis 27, bàbá rẹ̀ Ísákì ó gbọ̀n gidigidi wípé ó túmọ̀ sí wípé Jacob wá tàn mí, Jacob ò bu ọlá fún mi, ó tàn mí. Èèyàn lè fi ẹ̀tàn gba ìbùkún lọ́dọ̀ Ọlọ́run, èèyàn lè máa wo ojú, Ọlọ́run á wo ọkàn. Bó tilẹ̀ jẹ́ pé Ísákì ló kéde ìbùkún jáde, ló sọ jáde, òun lóhun èlò tí a lò, àmọ́ síbẹ̀síbẹ̀ Ọlọ́run ní bùsí fún ẹni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ní bùsí fún ẹni, bí ò bá sì bùsí fún ẹni, àfàyélẹ̀ fún ègún láti ṣiṣẹ́ rẹ̀. Gbọ́ mi sà, èèyàn kì í fèrú gbà bùkún láyé o. Ò lè wà nínú ẹ̀tàn àti irọ́ pípa kí o ní pé k'Ọlọ́run kó máa bùsí fún ọ. Olùwé mọ́ ṣe sọ pé a lè tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ kí a ní kí orí ọ̀fẹ́ máa pọ̀ sí. Àṣìṣe ńlá tí Jacob ṣe yìí, òun ló ṣí orísun ìkánjú àti ìjìyàlẹ̀ fún ayé rẹ̀. Ní oríta tó tilẹ̀ ronúpìwàdà, bó tilẹ̀ jẹ́ pé ronúpìwàdà lóríta kan, àmọ́ ìpọ́njú tẹ̀síwájú. Àwa ni wípé nítorí ìgbésẹ̀ tí Jacob gbé láti gbọ́rọ̀ sí ìyá rẹ̀ lẹ́nu, láti tàn bàbá rẹ̀, láti ṣe kíni, láti fèrú gbàbùkún, láti ṣèkà fún ẹ̀gbọ́n rẹ̀ Ísọ̀. Àwa ni wípé irúgbìn tó gbìn sínú ayé rẹ̀ ó bọ́ sínú ìpilẹ̀ṣẹ̀ rẹ̀, tó jẹ́ pé Jacob bẹ̀rẹ̀ sí ní pàdé àwọn ẹlẹ́tàn, ó bẹ̀rẹ̀ sí ní pàdé àwọn onírọ́. Kò sí gbogbo ọ̀nà àti oríta tó nítumọ̀ nínú ayé Jacob láti tàn. Ó burú débi wípé àwọn ọmọ rẹ̀ gan bẹ̀rẹ̀ sí ní tàn lóríta kan. Àwọn ọmọ rẹ̀ gan bẹ̀rẹ̀ sí ní kíni, wọ́n gbé ọ̀tàn gidi. Nígbà tí Jacob bí ọmọ 12 tó jẹ́ wípé àwọn 10 ni wọ́n tàn. 10 nú àwọn ọmọ Jacob wọ́n tàn. Ṣé bó òun nìkan ló tàn ẹ̀gbọ́n rẹ̀ ẹyẹ kan? Ṣùgbọ́n Jacob àwọn 10 ní gbogbo ọmọ 12 tó bí wọ́n tàn lórí ọmọ kan. Nítorí pé ó ti fún irúgbìn ẹ̀tàn, ó ti fún irúgbìn ibi àti búburú, ó sì bẹ̀rẹ̀ sí ní ká. Bó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé kò nílò àti ṣohun tó jọni lójú kankan kí Ọlọ́run kó tó fara hàn, kó tó gbàdúrà Ọlọ́run á yọ sí, á bá sọ̀rọ̀. Àmọ́ síbẹ̀ kò dáwọ́ ìjìyà dúró, kò dáwọ́ ìpọ́njú dúró, kò dáwọ́ èrè ẹ̀ṣẹ̀ rẹ̀ dúró, kò dáwọ́ ìkórè àṣìṣe rẹ̀ dúró. Nítorí wípé ohunkóhun tí èèyàn bá fúrúgbìn yóò ká o. Jacob wáyé rẹ̀ ó wò ó pé ó kú fún búburú. Gbogbo ìyàwó tó fẹ́ ló tàn, àwọn ọmọ tó fẹ́ ló tàn. Nígbà tó lọ sọ́dọ̀ arákùnrin ìyá rẹ̀ Lábánì tó dàbí arákùnrin ìyá rẹ̀ fún, tó yẹ kó dàbí bàbá fún ní
ibi tó ti lọ tó ti gbà tó sá kúrò lé níbí kí Ísọ̀ má bàa pa nítorí ohun tó ṣe. Lábánì tàn gidigidi, kò sí iye ẹ̀tàn tí Lábánì fi tàn, ó fún ní ìpọ́njú ó sì fún ní ìjìyà. Jákọ́bù nìkan lárí kà wípé nínú ìtàn rẹ̀ wípé nígbà tó máa sanwó orí fún ìyàwó rẹ̀, gbogbo nǹkan ló fi sanwó orí, kì í ṣe owó nìkan ló fi san, ó fi àkókò sanwó orí, ó sin gbà fún ọdún 7 fún ìyàwó àkọ́kọ́. wọ́n tún tán lórí ọ̀rọ̀ ìyàwó dé. Jákọ́bù lárí kà ní Bíbélì pé ó fẹ́ ìyàwó òkùnkùn. Ìyàwó òkùnkùn ló fẹ́. Ọ̀tọ̀ lẹni tó sì gbà fún, ọ̀tọ̀ lẹni tó gbélé lọ́wọ́. Ó sì gba ọdún 7 fún ìyàwó àkọ́kọ́, ó sì gba ọdún 7 fún ìyàwó ẹ̀kejì. Ọdún 14 ló fi sì gbà láti fẹ́ ìyàwó. Àwọn ìyàwó tó fẹ́ náà tún bọ́ sínú ẹ̀tàn, ó tún tàn án jẹ. Rákẹ́lì tàn án jẹ, ó fi ègún fún ara rẹ̀, kò mọ̀ pé Rákẹ́lì ló gbé ohun ìrúbọ àwọn òrìṣà bàbá rẹ̀ tí ò wúlò. Rákẹ́lì ló gbé nígbà tí Jákọ́bù lóun ṣe tó òun lọ sí ilé rẹ̀, ó kúrò lọ́dọ̀ Lábánì. Gbogbo ọjọ́ ayé rẹ̀, gbogbo ìpele tó nítumọ̀ láyé rẹ̀, nítorí àṣìṣe ìgbà yìí, orísun àṣìṣe Jákọ́bù kò bẹ̀rẹ̀ láti, èmi ò wò wípé ó bẹ̀rẹ̀ láti ìgbà tí ó ti sọ fún Ísọ̀ ẹ̀gbọ́n rẹ̀ wípé tóbi bá ń pa ẹ́, ta ogún ìbí rẹ fún mi kí n fún ọ lóúnjẹ jẹ, kí n fún ọ lásàrò, kí ìwọ fún mi lógún ìbí. Gbogbo ìyẹn mo kà sí eré ọwọ́, mo kà sí eré mọdé. Bẹ́ẹ̀ ni, torí gbogbo ìyẹn bó tilẹ̀ pé wọ́n ní àyè wọn, wọ́n ní àyè iṣẹ́ tó ń ṣe, àmọ́ wàhálà àti ìpọ́njú ayé Jákọ́bù bẹ̀rẹ̀ nígbà tó gbéra rẹ̀ láì bu ọlá fún bàbá rẹ̀, láì bu ọlá fún ẹ̀gbọ́n rẹ̀, tó gbéra rẹ̀ ní ìgbọràn sí ẹ̀tàn ìyá rẹ̀ láti tan bàbá rẹ̀, láti fèrúgbà bùkún. Nígbà tí bàbá rẹ̀ lọ́kàn rẹ̀ súre fún Ísọ̀, ìwọ Jákọ́bù ló ń ṣàmì. Tí wọ́n bi ẹ́ pé kí lórúkọ rẹ̀ oní Ísọ̀, wọ́n ní kí lórúkọ rẹ̀ oní Ísọ̀. Ó wá jẹ́ wípé ó sọ fún bàbá rẹ̀ wípé Ísọ̀ pé méjì lọ́wọ́ rẹ̀. Ísọ̀ àkọ́kọ́ tó jẹ́ ọmọ àkọ́bí àti Ísọ̀ ayédèrú Ísọ̀. Ó sọra rẹ̀ di ayédèrú Ísọ̀. Òun ló dífá fún ìgbà tí áńgẹ́lì pàdé Jákọ́bù tó ní súre fún mi ìwọ áńgẹ́lì kí ìwọ wo ẹni ìfibú ni ó ṣe ẹni ìsúre fún. Ìrètí bàbá rẹ̀ sún fún ó kàn dúró ni kò rí bí balẹ̀, kò rí bí balẹ̀ torí pé ẹ̀tàn ni. Ọlọ́run ò ń sí níbi ìkà, Ọlọ́run ò sí níbi irọ́, Ọlọ́run ò sí níbi rúdurùdu. Ọlọ́run ò lè fi òǹtẹ̀lé ohun tó fi ẹ̀tàn ṣe. Ọlọ́run ò lè fi òǹtẹ̀lé ohun tó fi inú búburú ṣe. Ó ní kí lórúkọ rẹ̀, ó ní Jákọ́bù, ó ní oṣù orí bẹ́ẹ̀. Torí ọ̀tọ̀ lóhun tó sọ fún bàbá rẹ̀ pò ń jẹ́, àmọ́ ohun tó máa sọ fún wa náà pò ń jẹ́ o. O lè tún pera rẹ̀ ní Ísọ̀. Ó ní kí lórúkọ rẹ̀, ó ní Jákọ́bù, ó ní tọ́ a lè súre fún Jákọ́bù. Àbí ká yí ọ lórúkọ padà tí ire bá máa bàlẹ́ ọ lórí. Bí ìbùkún bá máa bàlẹ́ lórí, àbí ká yí ọ lórúkọ padà. Ó ní pé òkè Ísírẹ́lì ló máa jẹ́ láti òní lọ gba ire, ó sì súre fún. Gbọ́ mi sà, àṣìṣe Jákọ́bù bẹ̀rẹ̀ láti oríta yìí, Genesis orí 27. Ibẹ̀ ni a ti mú kí ìpọ́njú kí ó wọnú ayé Jákọ́bù lọ. Ibẹ̀ ni ibi àti búburú fi ń tora wọn lẹ́sẹ̀lẹ́sẹ̀ ní ṣíṣẹ̀ ń tẹ̀lé wọnú ayé Jákọ́bù. Yálà kí ó máa rọrùn, ó ń le koko sí, ó ń le koko sí. Gbọ́ mi sà, mo fẹ́ kó gbàdúrà yìí tọkàntọkàn. Mo fẹ́ kó gbàdúrà yìí sà. Ó ní gbogbo ọjọ́ ayé àdójì yẹn ó kún fún búburú nítorí àṣìṣe. Gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, gbogbo ìdè tí a fi àṣìṣe mú àyànmọ́ mi wọ̀, Ọlọ́run já mi gbà. Àdúrà tó fẹ́ gbà nìyẹn. Gbogbo ìdè tí a mú àyànmọ́ mi wọ̀ nípasẹ̀ àṣìṣe, Ọlọ́run fi àánú rẹ̀ já mi gbà kó já ìdè kúrò lára mi. Gbogbo ẹ̀wọ̀n tí a mú àyànmọ́ mi wọ̀ nípa àṣìṣe, Ọlọ́run já mi gbà lónìí. Nípa àánú rẹ̀ já mi gbà lónìí. Nípa àánú rẹ̀ já mi gbà lónìí. Ó yá lanu rẹ̀ kó gbàdúrà, má wò mí hàn. Alekumalia dakata. Abaruda bakapa. Pé Ọlọ́run lóhùn rárá, Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run ìrànlọ́wọ́ mi o, ní orúkọ Jésù Kristi.
gbogbo ìdè tí a ti mú àyànmọ́ mi wọ̀ nípa àṣìṣe, gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, gbogbo ẹ̀wọ̀n, gbogbo ìhámọ́, gbogbo àbámọ̀, gbogbo ibi àti búburú tí a ti mú àyànmọ́ mi wọ̀ nípa àṣìṣe, Ọlọ́run já mi gbà lónìí nípa àánú rẹ̀. Ọlọ́run já mi gbà lónìí nípa àánú rẹ̀. Àdúrà tó ń gbà nìyẹn o. Ọlọ́run já mi gbà lónìí nípa àánú rẹ̀. Gba àdúrà yẹn dáadáa o. Ọlọ́run já mi gbà lónìí nípa àánú rẹ̀. Ṣálíbákò sátàbólì àkàtà. Jésù Olúwa wa. Mo fẹ́ kó o mọ ipa tí àṣìṣe ń kó nínú àyànmọ́. Ọ̀pọ̀lọpọ̀ àyànmọ́ lónìí ò lè ga mọ́ nítorí àṣìṣe. Ọ̀pọ̀lọpọ̀ àyànmọ́ tó garí nígbà kan ló ti jábọ́ nítorí àṣìṣe. Wọ́n jábọ́ tí ò sì sí ìrètí àti ga padà mọ́ nítorí àṣìṣe. Kì í ṣe gbogbo ẹran tó ń bẹ lóko ní jíjẹ. Kì í ṣe gbogbo oúnjẹ tó ń bẹ láyé náà ní jíjẹ. Kò ń ṣe gbogbo ohun tó bá dàbí omi ní mímu. Alibakapa, ewu àyànmọ́ wà. Èèyàn lè ṣe àṣìṣe ewu àyànmọ́. Bí èèyàn bá ṣe àṣìṣe ewu àyànmọ́, àṣìṣe tí ò lẹ́rọ̀ ni o. Àṣìṣe tí ò lẹ́rọ̀ ni. Mo gbàdúrà fún ọ tó ń gbọ́ mi, ò ní ṣàṣìṣe tí ò lẹ́rọ̀. Ò rá mi ẹ ṣe sà, ò ní ṣe àṣìṣe tí ò lẹ́rọ̀. Samson wo ara rẹ̀, ó ti ń ṣe oríṣiríṣi ẹ̀ṣẹ̀, àwọn tí ò múnú Ọlọ́run dùn. Àmọ́ gbogbo àwọn tó ń ṣe sẹ́yìn yẹn kò tíì nítumọ̀. Kò tíì dá àyànmọ́ rẹ̀ dúró, kò dá òróró orí rẹ̀ dúró. A gbé àṣírí kan sí lọ́wọ́, a gbé àṣírí àyànmọ́ rẹ̀ sí lọ́wọ́ pé àṣírí yìí, àṣírí tá à ń bá kú ni, kì í ṣe àṣírí tá à ń sọ síta, àṣírí agbára ni. Ìwọ arákùnrin náà tó láṣírí agbára lọ́wọ́, tó yẹ pé gbogbo ẹni tó bá ti rí, tó bá ti nífẹ̀ẹ́ wọn, tó bá ti bá wọn dàpọ̀ ló ń tú àṣírí rẹ̀ fún. Àṣìṣe tí ò lẹ́rọ̀ ni. Àṣìṣe tí ò lẹ́rọ̀ ni. Ẹni tí ò bá ti lè pa àṣírí mọ́ kò lè pa àyànmọ́ mọ́. Ìwọ tí ò bá ti lè pa àṣírí mọ́ ò lè pa àyànmọ́ mọ́. Ìyàwó tí ò bá lè pa àṣírí ọkọ rẹ̀ mọ́ kò lè pa àyànmọ́ ìdílé rẹ̀ mú, kò lè pa mọ́. Ìyàwó tàbí ọkọ tí wọn bá lè pa àṣírí ara wọn mọ́, wọ́n ti kọ lẹ́tà sí ìdààmú àti ìpọ́njú àti ìjìyà gidi náà kọ lẹ́tà sí. Ìdílé yẹn ò lè dúró mọ́. Àyànmọ́ ìdílé yẹn ò ṣe pamọ́ mọ́. Ẹni tí ò bá ti lè pa àṣírí mọ́ ò lè pa àyànmọ́ mọ́. Ó ní ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa. Ìrírí wa láyé, ìrírí àwọn àgbà àti ìrírí àwa náà ó fi yé wa. Àṣírí tá a gbélé Samson lọ́wọ́ pé àṣírí ó lè ṣe gbogbo nǹkan, kò sí àṣìṣe tí tó lè ṣe tí a jẹ́ wípé wọn ò ní dá àyànmọ́ rẹ dúró. Ṣùgbọ́n àṣìṣe kan wà tó ò gbọ́dọ̀ ṣe, torí jọ́ tó bá ti ṣe a máa dá àyànmọ́ rẹ gúnlẹ̀, a máa dá a dúró. Ó lo ìfẹ́kùfẹ́ ara rẹ̀ ló fi pàdé Dẹ̀lílà. Nígbà tó pàdé Dẹ̀lílà tán, ìyẹn bá bẹ̀rẹ̀ sí ní yí lọ́rùn bíi látútù. Ó yí lọ́rùn, sọ àṣírí agbára rẹ̀. Kí ló kan ọ̀rọ̀ ìfẹ́ ní fífẹ́ àti àṣírí agbára? Kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi ṣe? Sọ àṣírí agbára rẹ fún mi, sọ àṣírí agbára rẹ fún mi. Nígbà tó yí lọ́rùn bíi látútù tán tó sú arákùnrin náà, kò mọ̀ gbà tó tú àṣírí fún Dẹ̀lílà. Nígbà tó tú àṣírí agbára fún Dẹ̀lílà tán, kó tó jí lọ́jọ́ kejì gbogbo irun ti fá lọ. Kò tilẹ̀ mọ̀ pé irun ti fá lọ. Ó jí ara rẹ̀, ó mú. Nígbà tí àwọn ọ̀tá rẹ̀ bí àwọn Filistini dé láti wá mú, ó mú ara rẹ̀ wípé agbára yóò ṣe kíni, agbára yóò bọ́lẹ̀ bí ìgbà àtẹ̀yìnwá, ipò òróró yóò fọhùn bí ìgbà àtẹ̀yìnwá. Kò mọ̀ wípé Aláàfin ti ṣe kíni, ó ti kẹ̀yìn. Igi dá lóko, ewu dé. Ewu dé, igi dá lóko. Samson wo ara rẹ̀, kò tètè rántí wípé irun ti lọ lórí, àṣírí ti bọ́ sọ́wọ́ ọ̀tá. Aṣọ ọ̀bọ́mọ yẹ mu mọ́, ọmọ yẹ ti wu, ó ti yẹ kíni, ó ti rìn òwò ọjà. Nítorí náà a mú Samson so, a fà á lójú yọ, a fi ṣẹ̀sín. Oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ sí fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, fún ọ̀pọ̀lọpọ̀ oṣù, fún ọ̀pọ̀lọpọ̀ àkókò àti ìgbà, títí irun rẹ̀ tó ṣe kíni, tó fi dàgbà padà. Nígbà tí irun rẹ̀ dàgbà padà, ìtìjú rẹ̀ ò kúrò, àbámọ̀ rẹ̀ ò kúrò, ìbìnújẹ́ ọkàn rẹ̀ ò kúrò. Ó bẹ Ẹlẹ́dàá rẹ̀ wípé rántí mi lẹ́ẹ̀kan sí, ṣàánú fún mi, kó jẹ́ kí n lè gbẹ̀san lára àwọn ọ̀tá mi, kémi gan kí n ṣe kíni, kí n ti pàṣẹ rẹ̀ kú.
torí pé kò fẹ́ gbé ilé ayé mọ́. Àwọn àṣìṣe kan wà tí ò lẹ́rọ̀. Ohun tí mò ń fi yé wa nìyẹn. À ń sọ̀rọ̀ àyànmọ́ àti àṣìṣe lábẹ́ bó ti òkú rí ìwọ àti èmi. Kọ́lọ́run kó gbà wá lọ́wọ́ àṣìṣe. Kọ́lọ́run kó gbà wá lọ́wọ́ àṣìṣe. Èèyàn lè máa bá ọ dẹ́rìn kó máa bá ọ dá ọ̀wẹ́kẹ̀. Ó fẹ́ tàn ẹ́ wọnú àṣìṣe ni. Ó fẹ́ kì í ṣe gbogbo nǹkan ló bá àyànmọ́ rẹ mu. Kì í ṣe gbogbo nǹkan ló bá ọjọ́ iwájú rẹ mu. Ẹlòmíì lè máa lọ sílé bábà kó máa gẹrun wọn ọ̀rọ̀ ẹ nílé bábà tó bá yẹ pé àṣírí rẹ ń bẹ nínú irun rẹ. Alibara kataba. Ẹ̀rí tí Jákọ́bù, ẹ̀rí ohun tó ṣe. Ẹ̀rí Jákọ́bù. Ẹ sì rí orísun àṣìṣe rẹ̀ àti bí ayé rẹ̀ ṣe dà. Bí ayé rẹ̀ ṣe dà. Àtìpó ni Jákọ́bù ṣe títí. Pàápàá Jákọ́bù kú sí ilẹ̀ Egypt, kò kú sí ilẹ̀ ìlérí. Ilẹ̀ Egypt gan ló kú sí. Gbogbo ìrìn àjò rẹ̀ Jákọ́bù sọ pé búburú ni. Òun sì la gbé ìbùkún lé lọ. Ọ̀tọ̀ làsọtẹ́lẹ̀, ọ̀tọ̀ làṣìṣe. Ọ̀tọ̀ ní ìbùkún, ọ̀tọ̀ làṣìṣe. Mo gbàdúrà fún ọ tó ń gbọ́ mi ká bílẹ̀ àkàpà. Àṣìṣe ò ní gba àsọtẹ́lẹ̀ lọ́wọ́ ẹ̀. Àṣìṣe ò ní gba àyànmọ́ lọ́wọ́ ẹ̀. Àṣìṣe ò ní gba ìbùkún lọ́wọ́ ẹ̀. Tó bá rá mi ẹ ṣe, ó dàṣẹ mọ́ Ọlọ́run. Tó bá rá mi ẹ ṣe, ó di èdìdí fún ọ. Mo fẹ́ sọ nípa Sọ́ọ̀lù ká tó gbàdúrà. Àtàmàgbà kẹ́yìn mo fẹ́ sọ nípa Sọ́ọ̀lù torí ọ̀rọ̀ Sọ́ọ̀lù tún jọ wá lójú tá bá sọ nípa ẹni tó ṣàṣìṣe nínú Bíbélì. Ọ̀rọ̀ Sọ́ọ̀lù jọ wá lójú tá bá wo ìwé Sámúẹ́lì kìíní yẹn orí 13 láti ẹsẹ̀ 8 dé 14 yẹn ká kọ́kọ́ kà àṣìṣe ìgbà àkọ́kọ́ Sọ́ọ̀lù. Ó ní ó sì dúró ní ijọ́ méje dé àkókò tí Sámúẹ́lì dá fún. Ṣùgbọ́n Sámúẹ́lì kò wá sí Gígálì. Àwọn ènìyàn sì túká kúrò ní ọ̀dọ̀ rẹ̀. Sọ́ọ̀lù sì wí pé, mú ẹbọ sísun àti ẹbọ ìrẹ́pọ̀ náà fún mi wá. Ó sì rú ẹbọ sísun náà, ó sì ṣe bí ó ti ṣe ẹbọ rẹ̀ àti ẹbọ sísun wọn níparí. Sì kíyèsí Sámúẹ́lì dé. Sọ́ọ̀lù sì jáde láti lọ pàdé rẹ̀ kí ó lè kí ọ̀rọ̀ kíkì rèé. Sámúẹ́lì sì bí pé kí ni ìwọ ṣe yìí? Sọ́ọ̀lù sì dáhùn pé nítorí tí èmi rí pé àwọn ènìyàn náà ń túká kúrò lọ́dọ̀ mi. Ìwọ kò sì wá ní àkókò ọjọ́ tí ó dá. Àwọn Filistini sì kó ara wọn jọ ní Mikmasi. Nítorí náà ni èmi ṣe wípé nísinsìnyí ni àwọn Filistini yóò sọ̀kalẹ̀ tọ̀ mí wá sí Gígálì. Bẹ́ẹ̀ ni èmi kò tí ì tu Olúwa lójú. Èmi sì ti ara mi sí i. Mo sì rú ẹbọ sísun náà. Sámúẹ́lì sì wí fún Sọ́ọ̀lù pé ìwọ kò hu ìwà ọlọ́gbọ́n. Ìwọ kò pa òfin Olúwa Ọlọ́run rẹ mọ́ tí òun ti pa ní àṣẹ fún ọ. Nítorí nísinsìnyí ni Olúwa ìbá fi ìdí ìjọba rẹ kalẹ̀ lórí Ísírẹ́lì láéláé. Kí tó ka ẹsẹ̀ 14 yẹn, ó fẹ́ kẹ́ mọ̀ wípé ta ní Sọ́ọ̀lù ò ṣàṣìṣe ń bí àbá ti fi ìdí ìjọba rẹ̀ kalẹ̀ láéláé. Ọlọ́run ò bá nílò àti lọ máa wá Dáfídì láti mú Dáfídì dìde pé kó wá jọba lórí Ísírẹ́lì. Ìdílé ẹ̀yà Benjamin tí Sọ́ọ̀lù ti jáde ni ò bá jẹ́ ẹ̀yà tí a ti bí Jésù, tàbí kó wá bí ó ṣe so Júdà padà papọ̀ mọ́ Benjamin tí a fi bí Jésù ni. Benjamin ò bá jẹ́ ẹ̀yà tí ó máa fún Ísírẹ́lì lọ́ba lọ́dọọdún ní gbogbo ìgbà tí wọ́n bá ti nílò ọba. Nítorí pé ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa níbí ni wípé ta ní Sọ́ọ̀lù ò ṣàṣìṣe yìí. Ọlọ́run ó ti rò lọ́kàn rẹ̀ pé bóyá kóun fìdí ìjọba rẹ̀ múlẹ̀ títí ayé láéláé, kò nílò àti máa wá ọba mìíràn tàbí ẹ̀yà mìíràn láti di ọba lórí Ísírẹ́lì mọ́. Ẹ rántí Benjamin, Joseph, Benjamin, ẹ̀yà Benjamin ló tẹ̀lé Joseph. Àwọn ọmọ Rákẹ́lì nìyẹn lọ́wọ́ Jákọ́bù Ísírẹ́lì. Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀. Sọ́ọ̀lù tó yẹ pé jẹ́jẹ́ rẹ̀ ló ń lọ kọ́ Ọlọ́run tó rán Sámúẹ́lì kó pé
ó gbé ìgbésẹ̀ láti wá ẹran bàbá rẹ̀ tó sọnù lọ́ba pé afáṣẹ́ dọba o. Sọ́ọ̀lù kọ́ ló ń wá ọba o, kò wá ara rẹ̀ kò rìnrìn pé òun fẹ́ dọba. Agbé ìtẹ́ wa bá ni. Ọlọ́run fún ara rẹ̀ ló yan Sọ́ọ̀lù. Ọlọ́run tó yan Sọ́ọ̀lù ní lọ́kàn wípé mo fẹ́ fìdí ìjọba rẹ̀ múlẹ̀. Mi nílò ẹlòmíì, mo ti yàn ọ́ lọ́ba. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú pẹ̀lú ẹ̀. Àmọ́ nígbà tí Sọ́ọ̀lù ṣàṣìṣe níbí, nítorí pé kíni kì í ṣe pé ó wù ú, ó ti ara rẹ̀ láti ṣe ohun tí ó yẹ kó ṣe. Ó yẹ kó dúró de Sámúẹ́lì, àmọ́ ó dúró ọjọ́ kìíní ọjọ́ kejì, ó dúró ọjọ́ méje, Sámúẹ́lì ò yọjú o. Bí ìgbà pé Sámúẹ́lì ń dẹ́ ni, ó rẹ̀ kalẹ̀ ni o. Sámúẹ́lì ò yọjú, gbogbo àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ọmọ ogun, gbogbo wọn ló ti sá lọ. Ẹ jẹ́ kẹsẹ̀ kẹfà yẹn sí kí n kà fún wa kárí o. Ó ní àwọn ọkùnrin Ísírẹ́lì sì rí i pé wọ́n wà nínú ìpọ́njú nítorí pé àwọn ènìyàn náà wà nínú ìbànújẹ́. Nígbà náà ni àwọn ènìyàn náà fi ara wọn pamọ́ nínú ihò àti nínú pàǹtí, nínú àpáta, ní ibi gíga àti nínú kòtò. Òmíràn nínú àwọn Hébérù gòkè odò Jọ́dánì sí ilẹ̀ Gáàdì àti Gíleádì bí ó ṣe ti Sọ́ọ̀lù. Òun wà ní Gígálì síbẹ̀, gbogbo ènìyàn sì tẹ̀lé, wọ́n wárìrì lẹ́yìn rẹ̀. Àwọn tó tẹ̀lé Sọ́ọ̀lù gan wárìrì. Sọ́ọ̀lù nìkan ṣo ló dúró ní Gígálì tó ń dúró láti bẹ̀rẹ̀ ogun jíjà. Wọ́n retí pé wọ́n gbọ́dọ̀ rúbọ sí Ọlọ́run láti tu Olúwa lójú ní Gígálì kó tó bọ́ sójú ìjà. Àmọ́ àwọn Fílísítínì ń bọ̀, wọ́n súnmọ́ wọn, wọ́n ń bọ̀. Gbogbo ènìyàn wọ́n ṣe kíni, wọ́n wà ní ìwárìrì, wọ́n wà ní ìpòrúurú ọkàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tún ká wọn sá lọ sínú ihò, sínú àpáta, sínú pàǹtí, wọ́n sá kúrò lẹ́yìn Sọ́ọ̀lù. Sọ́ọ̀lù bá ti ara rẹ̀ láti rúbọ. Sámúẹ́lì bá dé, ó ní pé ó wá ọlọ́gbọ́n o, àṣìṣe ńlá lèyí. Òní ni ìdánwò àkọ́kọ́ tọ́lọ́run fún ọ. Àbá ti mú kí ìjọba rẹ kó ṣe kíni, kí ó fìdí múlẹ̀ ní Ísírẹ́lì láéláé. Ẹ wo ẹsẹ̀ kẹrìnlá yẹn. Ó ní ṣùgbọ́n nísinsìnyí ìjọba rẹ kì yóò dúró pẹ́. Olúwa ti wá fún ara rẹ̀ ọkùnrin tí ó wù ú ní ọkàn rẹ̀. Olúwa pàṣẹ fún un kí ó ṣe olórí fún àwọn ènìyàn rẹ̀, nítorí pé ìwọ kò pa àṣẹ tí Olúwa fi fún ọ mọ́. Ó ní ìwọ kò pa àṣẹ tí Olúwa fi fún ọ mọ́, nítorí Ọlọ́run ti wá ẹlòmíràn fún ọ. Àwọn àṣìṣe tí ó mú kí á pààrọ̀ ògo mọ́ni lọ́wọ́, lórúkọ Jésù má jẹ́ àṣẹ. Sáré gbàdúrà yẹn pẹ̀lú ìtara. Àwọn àṣìṣe tó mú ní pààrọ̀ ògo, tó mú ká pààrọ̀ ògo mọ́yàn lọ́wọ́, tó mú kí wọ́n fi ẹlòmíràn rọ́pò ènìyàn lórí ìtẹ́ ògo. Àwọn àṣìṣe tí ó mú ní jábọ́ lókè wálẹ̀, àwọn àṣìṣe tó ń jáni bọ́ lórí ìtẹ́ ògo, àwọn àṣìṣe tó ń jáni bọ́ lórí ìtẹ́ ògo, ìtẹ́ agbára, lórúkọ Jésù àgbọ́dọ̀ ṣe, mi gbọ́dọ̀ ṣe, ìwọ náà gbọ́dọ̀ ṣe. Sáré gbàdúrà yẹn ní ìṣẹ́jú àyà, sáré gbàdúrà yẹn dáadáa. Jésù Olúwa wa. Ẹ wo, Ọlọ́run dá sí wa o. Ó fún Sọ́ọ̀lù ní ó fún ní àǹfààní kejì, torí pé Sọ́ọ̀lù jẹ́ ọkùnrin kan tó mọ ojúṣe ní ojúṣe. Sámúẹ́lì kìíní orí 15 yẹn, tí a bá ka ẹsẹ̀ 16 yẹn sí ìsàlẹ̀, ẹ wo àǹfààní mìíràn tá a tó fún Sọ́ọ̀lù pé bóyá ká tiẹ̀ tún wò kí Sọ́ọ̀lù kó ṣe ìjọba rẹ̀ tán ká tó wọ ẹlòmíì. Ẹ wo àǹfààní tọ́lọ́run fún un. Ṣùgbọ́n Sọ́ọ̀lù ò kọ́gbọ́n nínú àṣìṣe àkọ́kọ́, ó tẹ̀síwájú láti ṣe àṣìṣe mìíràn. Àìṣe mìíràn yìí ló wá ṣe kíni, ó jẹ́ àṣìṣe tí ò lẹ́rọ̀. Àìṣe tí ò lẹ́rọ̀ ni, ó ní ṣàṣìṣe tí ò lẹ́rọ̀ o. Ẹ gbọ́ ohun tí ìwé mọ́ sọ, ó ní Sámúẹ́lì sì wí fún Sọ́ọ̀lù pé, mo wà nínú ìwé Sámúẹ́lì kìíní orí 15 ẹsẹ̀ 16 yẹn. Ó ní Sámúẹ́lì sì wí fún Sọ́ọ̀lù pé, dúró, èmi ó sì sọ èyí tí Olúwa wí fún mi ní alẹ́ yìí. Òun sì wí fún un pé, máa wí. Sámúẹ́lì sì wí pé, ìwọ kò wá kéré lójú ara rẹ nígbà tí a fi ọ́ ṣe olórí ẹ̀yà Ísírẹ́lì, tí Olúwa fi àmì òróró sọ ọ́ di ọba Ísírẹ́lì. Olúwa sì rán ní iṣẹ́, kẹba mọ̀ wípé ó fún láǹfààní mìíràn. Ọlọ́run fún ní àǹfààní mìíràn láti tún ọ̀rọ̀ ara rẹ̀ ṣe níwájú Ọlọ́run. Olúwa sì rán ní iṣẹ́, ó sì wípé lọ kí o sì pa àwọn ẹlẹ́ṣẹ̀ ará Amálẹ́kì run, kí o sì bá wọn jà títí ó fi run wọ́n. Èyí sì ti ṣe tí ìwọ kò fi gbọ́ ohùn Olúwa
ṣùgbọ́n ìwọ sì sáré sí ìkógun tí ìwọ sì ṣe búburú ní ojú Olúwa. Sọ́ọ̀lù sì wí fún Sámúẹ́lì pé nítòótọ́ èmi gba ohùn Olúwa gbọ́. Irọ́ ni, ò gbà gbọ́ o, torí ò gbọ́ náà. Ènìyàn tún máa bá Ọlọ́run gbó ẹnu. Ọ̀pọ̀lọpọ̀ kìrìsìtẹ́nì lónìí wọn máa bọ́ Ọlọ́run gbó ẹnu. Àlùfáà kọ́ lòun bá gbọ́ ẹnu, àlùfáà kọ́ lòun bá gbọ́ ẹnu, Ọlọ́run ni. Ọ̀rọ̀ Ọlọ́run kọ́ lòun bá gbọ́ ẹnu, Ọlọ́run ni. Kọ́ máa sọ fún ẹ pé báyìí ni ọ̀rọ̀ Ọlọ́run wí, báyìí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ, kó o bá ní rárá. Tó wà nínú ọkàn mi ni máa ṣe, tìfẹ́nú mi ni máa ṣe. Ó dàbí ajá tó fẹ́ sọnù tí ò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Báwo ni ìbáṣepọ̀ ṣe wà nínú ìmọ́lẹ̀ àti òkùnkùn, nínú tẹ́ḿpìlì Ọlọ́run àti tẹ́ḿpìlì ọ̀tá, kí o mọ̀ wípé ẹni yìí kì í ṣe ẹni tí èèyàn ń dàpọ̀ pẹ̀lú, kì í ṣe ẹni tí èèyàn ń bá rìn, kì í ṣe ẹni tí èèyàn ń bá ṣe kó ní rárá. Dandan ó fẹ́ bá ṣe, ó fẹ́ bá rìn, ó fẹ́ bá ṣe bá bí ẹni tó fẹ́ sọnù tí ò ní gbọ́ fèrè ọlọ́dẹ ni. A sì fi ẹni bẹ́ẹ̀ lẹ̀ fún ìparun tó fẹ́ lọ fún ara rẹ̀. Ó ní Olúwa sì rán ọ níṣẹ́, ó sì wí pé lọ kí o sì pa àwọn ẹlẹ́ṣẹ̀ ara Amálẹ́kì run, kí o sì bá wọn jà títí ó fi run wọ́n. Èyí á sì ti ṣe tí ìwọ kò fi gbọ́ ohùn Olúwa, ṣùgbọ́n ìwọ sì sáré sí ìkógun tí ìwọ sì ṣe búburú ní ojú Olúwa. Sọ́ọ̀lù sì wí fún Sámúẹ́lì pé nítòótọ́ èmi gba ohùn Olúwa gbọ́, èmi sì ti lọ ọ̀nà tí Olúwa rán mi, èmi sì ti mú Ágágì ọba Amálẹ́kì wá, èmi sì ti pa ara Amálẹ́kì run, ṣùgbọ́n àwọn ènìyàn náà ti mú nínú ìkógun àgùntàn àti màálù. Pàtàkì nǹkan wọn ni tí a bá parun, ṣẹ́gbọ́n òǹgbọ́n mọ̀tọ́, tí a bá parun, ó ní àwọn èèyàn ọmọ wa láti fi rúbọ sí Olúwa Ọlọ́run rẹ ní Gígálì. Ṣé Ọlọ́run ó rán ẹ ní ìrúbọ ní Gígálì? Ó ní kó pa nǹkan run. Ṣé ìwọ lọ́lọ́run àbí ìwọ ló máa sọ fọ́lọ́run bí máa ṣe Ọlọ́run? Ó dàbí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí a máa gbàdúrà, àwọn náà látún sọ fọ́lọ́run bí ó ṣe máa dáhùn àdúrà yẹn. Àṣìṣe ni, àṣìṣe ńlá rèé. Sámúẹ́lì sì wí pé Olúwa á ní inú dídùn sí ọrẹ sísun àti ẹbọ bíi pé kí a gba ohùn Olúwa gbọ́. Kíyèsí, ìgbọ́ràn sàn ju ẹbọ lọ, ìfetísílẹ̀ sì sàn ju ọ̀rá àgbò lọ. Nítorí pé ìṣọ̀tẹ̀ dàbí ẹ̀ṣẹ̀ àjẹ́ àti agídí gẹ́gẹ́ bí ìwà búburú àti ìbọ̀rìṣà. Nítorí pé ìwọ kọ ọ̀rọ̀ Olúwa, òun sì kọ ọ́ ní ọba. Nígbà tí ó ṣe àṣìṣe àkọ́kọ́, ìwé mọ́ sọ wípé Ọlọ́run sọ fún un wípé nípasẹ̀ Sámúẹ́lì wípé òun fẹ́ fi ìdí ìjọba rẹ̀ múlẹ̀, ṣùgbọ́n nítorí tó ti ṣe yìí kò sí ìfìdímúlẹ̀ fún ìdí ìjọba rẹ̀, àmọ́ ó ìfilẹ̀ gẹ́gẹ́ bí ọba Ísírẹ́lì. Nígbà tó ṣe àṣìṣe ìkejì yìí lórí tàyè, ìgbà náà gọ́gọ́ lọ́lọ́run kọ ní ọba. Ìgbà yìí gọ́gọ́ ní ó yé wa wípé Sọ́ọ̀lù ní dàgbà o, pé Sọ́ọ̀lù Ọlọ́run ti ṣe kíni, ó máa mú kí á rọ́pò Sọ́ọ̀lù lọ́ba Ísírẹ́lì ní kíákíá. Nítorí pé àṣìṣe yìí tó ṣe lórí tàyè kò lẹ́rọ̀. Àìgbọràn ó dàbí ọ̀tẹ̀ ṣíṣe, ó sì dàbí ẹ̀ṣẹ̀ àjẹ́. Wọ́n tó bá ní ọ̀tẹ̀ lára tó jẹ́ kí àìgbọràn ẹ kó ti di jìngbè mọ́ ẹ lára, kí àìgbọràn ẹ kó ti di dàpọ̀ mọ́ agídí, kó ti di ọ̀tẹ̀ mọ́ ẹ lára, àjẹ́ ni ọ́. O bá máa fò lọ́sàn kó máa fò lálẹ́ kọ́, àbí kó bá mọ bó ṣe ń fò rárá, àjẹ́ ni ọ́, àti wà àtàjẹ́ kò sí yàtọ̀. Nítorí náà Olúwa rí ọ gẹ́gẹ́ bí ẹni tí a gbọ́dọ̀ dá lẹ́jọ́ kíkorò, nítorí pé ìwà búburú àti ìwà ìbọ̀rìṣà ni níwájú Olúwa. Àìgbọràn sí ohùn Olúwa a máa mú ègún wá, a máa mú ìdájọ́ kíkorò wá. Nítorí náà àṣìṣe ńlá ni. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ló wà nínú àṣìṣe àìgbọràn sí ohùn Olúwa, àìgbọràn sí ìtọ́ni Olúwa, àìgbọràn sí ohun tí Ọlọ́run là á lẹ̀ fún wọn láti ṣe. Wọ́n wà nínú àṣìṣe yẹn, wọ́n sì ń jí àṣìṣe yẹn. Àṣìṣe tí ò lẹ́rọ̀ rèé o, tó pé tí n bá sáré kà, ẹ jẹ́ kí n sáré kà á fún wa. Sámúẹ́lì kejì, torí mo ìfẹ́ kàwé Róòmù ká fi gbàdúrà lónìí ká tó parí ìsìn. Tí bá kà fún wa Sámúẹ́lì kejì orí keje, torí àkókò wa, ẹsẹ̀ 15 yẹn, ó ní 15, ó ní ṣùgbọ́n àánú mi kì yóò yí padà kúrò lọ́dọ̀ rẹ̀, gẹ́gẹ́ bí èmi ti mú kúrò lọ́dọ̀ Sọ́ọ̀lù, tí èmi ti mú kúrò níwájú rẹ̀. Ọlọ́run mú àánú rẹ̀ kúrò níwájú Sọ́ọ̀lù, lọ́dọ̀ Sọ́ọ̀lù, nítorí àṣìṣe tí ò lẹ́rọ̀. Àwọn àṣìṣe kan wà, wọ́n á mú kí àánú fà sẹ́yìn, wọ́n á mú kí àánú dá,
wọ́n á mú kí àánú ṣáko lọ alibakatoba. Mo fẹ́ ká sáré gbàdúrà yìí ní kíkankíkan tí àṣìṣe tó ń yọ mí kúrò nínú àánú, tó mú kí àánú fà sẹ́yìn lórí ọ̀rọ̀ mi, Olúwa má jẹ́ n ṣe. Àwọn àṣìṣe tó mú kí àánú dá lórí ọ̀rọ̀ mi, àwọn àṣìṣe tí ó ń yọ àánú kúrò lórí ọ̀rọ̀ mi, Ọlọ́run má jẹ́ n ṣe. Mo fẹ́ kó pariwo Jésù lẹ́ẹ̀mẹ́ta, kó gbàdúrà yẹn pé gbogbo àṣìṣe tí mú kí àánú dá lórí ènìyàn, Ọlọ́run má jẹ́ n ṣe. Gbogbo àṣìṣe tó mú kí àánú kó fà sẹ́yìn lọ́rọ̀ ènìyàn, Ọlọ́run má jẹ́ n ṣe. Gbogbo àṣìṣe tó mú kí àánú dá lórí ọ̀rọ̀ ènìyàn lọ́jọ́ iwájú ènìyàn, Ọlọ́run má jẹ́ n ṣe. Lábẹ́ bó ti wù kórí, àwọn àṣìṣe tí ò lẹ́rọ̀ má jẹ́ n ṣe. Àwọn àṣìṣe tí ò lẹ́rọ̀ má jẹ́ n ṣe. Àwọn àṣìṣe tí ò lẹ́rọ̀ má jẹ́ n ṣe. Àwọn àṣìṣe tí ò látúnṣe má jẹ́ n ṣe. Àwọn àṣìṣe tí ó ń yọni kúrò ní ìpele àánú, àwọn àṣìṣe tí ò lẹ́rọ̀ ni, àwọn àṣìṣe tí ò látúnṣe nìyẹn. Ohun tí àánú ò bá lè dá sí ò látúnṣe. Àbárúwá kìlìbìlì àkàpà. Ohun tí àánú ò bá lè dá sí ò látúnṣe. Agadubagadaba. Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o. Gbogbo àṣìṣe kábílì àkàpà tó mú kí àánú dá lórí àyànmọ́, Ọlọ́run má jẹ́ n ṣe lábẹ́ bó ti wù kó rí. Gbàdúrà ẹ sí Ọlọ́run. Ọlọ́run má jẹ́ n ṣe lábẹ́ bó ti wù kó rí. Gbogbo àṣìṣe tí ò lẹ́rọ̀, gbogbo àṣìṣe tí ò látúnṣe lábẹ́ bó ti wù kó rí, má jẹ́ n ṣe, má jẹ́ n ṣe, má jẹ́ n ṣe, má jẹ́ n ṣe, má jẹ́ n ṣe. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ń fi yé wa wípé ọ̀rọ̀ àyànmọ́ àti àṣìṣe ó tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àánú o. Torí àwọn àṣìṣe kan wà bí irú tí Sọ́ọ̀lù ṣe ń bí tí mo kà fún wa yìí, tí ò lẹ́rọ̀, tí ò látúnṣe. Àwọn àṣìṣe tí ó mú kí àánú sáfẹ́rẹ́, tí ó mú kí a fọwọ́ àánú sẹ́yìn, tí ó mú kí àánú kó ṣe kíni, kí àánú kó jìnà rere, tí ó mú kí àánú ṣáko lọ. Mo gbàdúrà lẹ́ẹ̀kan sí fún ọ tó ń gbọ́ mi, àṣìṣe tó mú kí àánú ṣáko lọ nínú àyànmọ́, nínú ìrìn àjò àyànmọ́, lórúkọ Jésù ò ní ṣe. Ìwé Róòmù orí 9 ẹsẹ̀ 14 dé 18 yẹn kásáré ká. Ǹjẹ́ àwa wà ti wí àìṣòdodo a wà lọ́dọ̀ Ọlọ́run bí? Ọlọ́run ò ní jẹ́. Nítorí ó wí fún Mósè pé èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún, èmi ó sì ṣe ìyọ́nú fún ẹni tí èmi ó ṣe ìyọ́nú fún. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni kì í ṣe ti ẹni tí ó fẹ́, kì í sì ṣe ti ẹni tí ó ń sáré, bí kò ṣe ti Ọlọ́run tí ó ṣàánú. Nítorí ìwé mímọ́ wí fún Fáráò pé nítorí èyí náà ni mo ṣe gbé ọ dìde, kí èmi kí ó lè fi agbára mi hàn lára rẹ, kí a sì lè máa ròyìn orúkọ mi ká gbogbo ayé. Nítorí náà ni ó ṣe ń ṣàánú fún ẹni tí ó wù ú, ẹni tí ó wù ú a sì mú ní ọkàn le. Ó wà níkàáwọ́ Ọlọ́run, àkóso Ọlọ́run láti ṣàánú fún ẹnikẹ́ni tó bá wù. Àwọn àṣìṣe kan wà téèyàn gbọ́dọ̀ ṣe, torí tó bá ti ṣe, Ọlọ́run fún ara rẹ̀ á ṣe kíni, á fa àánú rẹ̀ sẹ́yìn kúrò níwájú ẹni yẹn, bó ṣe fún Sọ́ọ̀lù. Ohun tí mo fi yé wa nìyẹn. Abátúwèé Róòmù orí 11 ẹsẹ̀ 20 yẹn, kí lóun náà sọ nípa ọ̀rọ̀ yìí. Torí ọ̀pọ̀lọpọ̀ kì í ronú jinlẹ̀ débí, wọn kì í ronú jinlẹ̀ lórí àṣìṣe. Róòmù orí 11 ẹsẹ̀ 20 kí ló sọ? Ó ní ó dára nítorí àìgbàgbọ́ ni a ṣe fà wọ́n ya kúrò, ìwọ sì dúró nípa ìgbàgbọ́ rẹ. Má ṣe gbé ara rẹ ga, ṣùgbọ́n bẹ̀rù, nítorí bí Ọlọ́run kò bá dá ẹ̀ka ìyẹ̀ka sí, kíyèsára kí ó má ṣe aláìdá ìwọ náà sí. Ẹ gbọ́ o, nítorí náà kíyèsí oore àti ìkáàánú Ọlọ́run lórí àwọn tí ó ṣubú, ìkáàánú ṣùgbọ́n lórí ìwọ oore, bí ìwọ bá dúró nínú oore rẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ a ó gé ìwọ náà kúrò. Ẹni tó bá dúró nínú ìgbàgbọ́ àti ìgbọràn, òun ló wà lábẹ́ oore Ọlọ́run, òun ló wà lábẹ́ àánú Ọlọ́run, òun ló wà lábẹ́ ìmúṣẹ ìlérí, ìsọtẹ́lẹ̀ àti májẹ̀mú. Àmọ́ ẹni tí ò bá dúró nínú ìgbàgbọ́ àti ìgbọràn, ẹni tí tó bá dúró nínú tinú mi ni máa ṣe, tó dúró nínú agídí, tó dúró nínú ọ̀tẹ̀, tó dúró nínú àìgbọràn, àṣìṣe ńlá ni.
àìṣe kí mo pè àìṣe ńlá ni èyí tí ó mú ìjìyà wá tí ó mú ìpọ́njú wá tí ó sì mú rúdurùdu wá. Bí Ọlọ́run bó ṣe ní ìfẹ́ wa tó gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ tó sì ń ṣàánú fún wa tó ní ìṣeun ìfẹ́ ọkàn rẹ̀ sí wa, bẹ́ẹ̀ náà sì ni ó gbọ́dọ̀ dájọ́ òdodo. Nínú ìdájọ́ òdodo rẹ̀ òun ló já sí wípé ìwọ tí ò bá ní ìgbàgbọ́ tí ò sì ní ìgbọràn, ìbùkún ò lè sọ̀kalẹ̀ sórí rẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni tí ìbùkún ò bá sì ti sọ̀kalẹ̀ sórí rẹ̀, ègún ni yóò máa rí, yóò máa ní ìrírí ìpọ́njú àti ìjìyà àti ìdààmú àti rúdurùdu nínú ayé. Bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ẹni tí ó bá gbà láàyè láti ní ìgbàgbọ́ àti ìgbọràn sí Ọlọ́run, òun ni ó máa kó ìkógun, ló máa jèrè ìbùkún, ló sì máa jèrè àánú Ọlọ́run. Mo gbàdúrà fún ọ tó ń gbọ́ mi, àánú ò ní ṣáko lọ lórí rẹ̀. Mo fẹ́ kó gbàdúrà kó fi ọjọ́ iwájú rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́ ká tó lọ. Sọ fún Ọlọ́run, gba ọjọ́ iwájú mi lọ́wọ́ àṣìṣe tí ń ba ọjọ́ alẹ́ jẹ́. Kàpálíà kàpá. Gba ọjọ́ iwájú mi lọ́wọ́ àṣìṣe tí ń ba ọjọ́ alẹ́ jẹ́. Gba ọjọ́ iwájú mi lọ́wọ́ àṣìṣe tí ò látúnṣe, lọ́wọ́ àṣìṣe tí ń sọ ọjọ́ alẹ́ di rúdurùdu, lọ́wọ́ àṣìṣe tí ń sọ ọjọ́ alẹ́ di ọjọ́ ìjìyà. Gba ọjọ́ iwájú mi lọ́wọ́ rẹ̀. Ó yá gbàdúrà tó bá mọ ohun tí à ń sọ lónìí, tó bá yí ọ dáadáa tí iyì rẹ̀ sì ṣí sí, tí ó bá mọ ọ̀rọ̀ Ọlọ́run tí a ti kà lónìí, tí ó mọ rírì ohun tí ò ń gbọ́ lónìí, gbàdúrà ẹ lọ́lọ́ tó lágbára tó sì nípọn. Ọlọ́run bàbá mi, Ọlọ́run lẹ́dàá mi, Ọlọ́run olùrànlọ́wọ́ mi, lórúkọ Jésù Kristi, gba ọjọ́ iwájú mi lọ́wọ́ àṣìṣe tí ò látúnṣe. Gba ọjọ́ iwájú mi lọ́wọ́ àṣìṣe tí ń sọjọ́ alẹ́ di ọjọ́ ìjìyà. Gba ọjọ́ iwájú mi lọ́wọ́ àṣìṣe tó ń sọjọ́ alẹ́ di ọjọ́ rúdurùdu. Gba ọjọ́ iwájú mi, gba ọjọ́ iwájú mi lọ. Má jẹ́ ṣàṣìṣe tí ò lẹ́rọ̀, má jẹ́ ṣàṣìṣe tí ò látúnṣe, má jẹ́ ṣàṣìṣe tí ó mú kí àánú ṣákólọ nínú ayé mi, nínú àyànmọ́ mi. Lórúkọ Jésù Kristi Olúwa wa, mo gbàdúrà fún ọ tó ń gbọ́ mi. Mo gbàdúrà lónìí nípa àánú Olúwa Ọlọ́run gbà ọ́ lọ́wọ́ àṣìṣe o. Mo gba ọjọ́ iwájú rẹ lọ́wọ́ àṣìṣe tí ò lẹ́rọ̀. Mo gba ọjọ́ iwájú rẹ lọ́wọ́ àṣìṣe tí ò látúnṣe. Mo gba ọjọ́ iwájú rẹ lọ́wọ́ àṣìṣe tó ń sọ ọjọ́ alẹ́ di ọjọ́ ìjìyà. Mo pa á láṣẹ fún ọ k'Ọlọ́run kó máa tọ́ ìṣiṣẹ́ rẹ o. O ò ní ṣẹ̀ṣẹ̀ gbé, o ò ní sọ̀rọ̀ sọ, o ò ní sí ìpinnu ṣe o. Lábẹ́ bó ti wù kórí, má jẹ̀mú Ọlọ́run, ìlérí Ọlọ́run, ìsọtẹ́lẹ̀ Olúwa yóò wá sí ìmúṣẹ lórí ayé rẹ. Bẹ́ẹ̀ ni àwọn ẹlẹ́tàn, àwọn ẹlẹ́ṣẹ̀ wọn ní tàn, wọn ní tàn wọnú àṣìṣe o. Ìyá Jákọ́bù ló tàn Jákọ́bù wọnú àṣìṣe. Mo pa á láṣẹ, ọ̀tàn ọmọ ẹ̀wọ̀n, ọ̀tàn ọmọ ẹni wọn ní tàn wọnú àṣìṣe. Ọlọ́run yóò mú ìlà rẹ dúró, yóò fìdí ìtẹ́ rẹ múlẹ̀, ògo rẹ yóò máa tàn sí. Àṣìṣe ò ní gbògo lọ́wọ́ rẹ, àṣìṣe ò ní gba ìtẹ́ lọ́wọ́ rẹ, àṣìṣe ò ní já ọ bọ́ lókè, kò ní já ọ bọ́ lókè, kò ní já ọ bọ́ lókè. Tó bá rà mí ẹ ṣe sà, àṣìṣe ò ní já ọ bọ́ lórí ìtẹ́ ògo. Bẹ́ẹ̀ ni ó sì kò yí padà. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Òun gbọ́ mi lónìí, ò tí ì fàyè rẹ fún Jésù, àṣìṣe ńlá ni o. Àsìkò tó fún ọ láti ṣàtúnṣe ibẹ̀ yẹn. Tó o bá tí ní ìbáṣepọ̀ pẹ̀lú Ẹlẹ́dàá rẹ, kó di bàbá rẹ, kí o ní ìrẹ́pọ̀ àti ìlàjà pẹ̀lú rẹ̀. Àṣìṣe ńlá ló yìí ń ṣe. Ọ̀tá máa fi ọ́ sí ní ìjìyà, ọ̀tá máa tọ̀ ọ́, ó kó fún ọ lówó, kó fún ọ lọ́rọ̀ tàbí kó fún ọ nípò, yóò máa fi ìjìyà ọkàn jẹ ọ́, yóò máa fi ìjìyà èrè ọkàn jẹ ọ́, yóò máa fi ìjìyà ara jẹ ọ́. Ìwọ náà á mọ̀ fún ara rẹ wípé ìjìyà ń jẹ mí, nǹkan dé bá mi. Ìwọ tó ń gbọ́ mi lónìí, ọkàn rẹ pòrúurú wípé lóòótọ́ o wárìrì wípé o nílò Jésù nínú ayé rẹ gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ. Fẹ́ kó gbàdúrà ronúpìwàdà rí tẹ̀lé mi. Sọ pé lórúkọ Jésù Kristi, Ọlọ́run, mo ti gbọ́ ohùn rẹ lónìí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo gbàgbọ́ tọkàntọkàn, mo sì gbà ọ́ gẹ́gẹ́ bí Olúwa mi àti olùgbàlà mi. Mo gbàgbọ́ wípé lóòótọ́ ló wá sáyé láti kú fún mi àti láti kú fún ẹ̀ṣẹ̀ gbogbo ènìyàn. O sì jíǹde ní ọjọ́ kẹta, o gòkè rí ọ̀run láti máa ṣìpẹ̀ fún wa. Ẹ kọ orúkọ mi sínú ìwé yìí, ẹ sọ mí di àtúnbí, ẹ wọnú ayé mi wá, ẹ wọnú ọkàn mi wá, ẹ yí mi padà, kẹ́ sọ mí di ọ̀tun. Mo fi ayé mi, mo fi fún yín títí láéláé. Mo kẹ̀yìn sí èṣù, mo kẹ̀yìn sẹ́ṣẹ̀, mo kẹ̀yìn sí gbogbo iṣẹ́ òkùnkùn. Ẹ ṣé tí ẹ ti gbà mí là, tí ẹ sọ mí di àtúnbí, lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wọ́n tó gbàdúrà yẹn, mo gbàdúrà fún adarí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Ohun gbogbo di ọ̀tun náà ayé rẹ, ohun àtijọ́ ti kọjá lọ. Ó káàbọ̀ sínú ìjọba Ọlọ́run. Mo pa á láṣẹ ohun gbogbo di ọ̀tun fún ọ. Bẹ́ẹ̀ ni yóò sì kó yí padà. Jésù Olúwa wa, àmín.
jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ ló fayé rẹ̀ fún Jésù. Kọ sí wa bẹ́ẹ̀ ni kẹ́ ẹ kọ sí wa ká lè máa gbàdúrà dáadáa ká sì lè darapọ̀ mọ́ ìdàgbàsókè rẹ nínú ẹ̀mí. Bẹ́ẹ̀ ni ayọ̀ ńlá ń bẹ lọ́run àti láyé lórí ẹnikẹ́ni tó bá fayé rẹ̀ fún Jésù lórí takóríta. Bẹ́ẹ̀ ni mo sì kí ọ kú oríire káàbọ̀ sínú ìjọba Ọlọ́run. Bẹ́ẹ̀ ni gbogbo gbàlà ń gbàdúrà fún àwọn tó fayé wọn fún Jésù lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ wa. Bẹ́ẹ̀ ni níbi gbogbo lábẹ́ bó ti wù kórè mo sì gbàdúrà pé orí ọ̀fẹ́ àti dúró dópin Ọlọ́run yóò fi fún gbogbo wa o. Àmín àmín. Àwọn tó bá mú ọrẹ wá lónìí láti fi fún Ọlọ́run mo fẹ́ gbàdúrà fún gbogbo yín. Gẹ́gẹ́ bí ìṣe wa bá ṣe máa ṣe ó ń bẹ lórí pẹpẹ. Ọrẹ ìsìn ló mú wá ní, ọrẹ ìdúpẹ́ ní, ọrẹ ìjọsìn ní, ọrẹ wòlíì ló mú wá ní tàbí ọrẹ ìdámẹ́wàá. Ohunkóhun tó bá fẹ́ fi bu ọlá fún Ọlọ́run má ṣe wá níwájú Olúwa láì fi ọrẹ fún Ọlọ́run. Má ṣe wá síwájú Olúwa lásán. Èèyàn kì í wá síwájú Olúwa lásán o. Iwájú Olúwa yàtọ̀ síwájú ènìyàn o. Ohun ẹ̀mí kò ń ṣe ohun àwàdà, ohun àyànmọ́ ni. Àṣìṣe ni láti wá síwájú Olúwa lásán. Ìwọ náà wá nǹkan tó nítumọ̀ láti fi bu ọlá fún Ọlọ́run. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù lọ́sẹ̀ yìí, lóṣù yìí, lọ́dún yìí ò ní ṣàṣìṣe tí ò lẹ́rù. Mo gbàdúrà fún ọ lórí ọ̀rọ̀ ètò ìṣúná owó rẹ ò ní ṣàṣìṣe. Ò ní ṣòfò ẹ̀mí, ò ní ṣòfò ara, ò ní ṣòfò ohun ìní. Mo gbàdúrà fún Ọlọ́run kó bùṣí fún ọ bó o ṣe ní ìfifúnni fún Ọlọ́run tí o ṣe ń ṣiṣẹ́ Olúwa lóòrèkóòrè ní gbogbo ọ̀nà lórí pẹpẹ yìí àti níbi gbogbo tó bá bára rẹ. Mo gbàdúrà fún ọ bẹ́ẹ̀ ni ọ̀dá oore ò ní dá ọ, ọ̀dá owó ò ní dá ọ, ọ̀dá olùrànlọ́wọ́ ò ní dá ọ, ọ̀dá àwọn tí ń bùṣí fún ayọ̀mọ́ ènìyàn ò ní dá ọ. Bẹ́ẹ̀ ni yóò ṣe òróró yìí yóò máa fọhùn fún ọ níbikíbi tó bá ti képe orúkọ Olúwa yóò máa jẹ́ fún ọ. Bẹ́ẹ̀ ni yóò sì kó padà. Jésù Olúwa wa gbogbo ọkọ̀ tó ń gbọ́ mi ó fọrẹ́lẹ̀ ò fọrọ́lẹ̀ mo súre fún ọ. Ọlọ́run kó súre fún ọ. Bẹ́ẹ̀ ni lọ máa wí orílẹ̀-èdè ò gbọ́dọ̀ tọrọ. Mo gbàdúrà fún ọ ọ̀sẹ̀ yìí, oṣù yìí, jálẹ̀ ọdún yìí lórúkọ Jésù ire lójú rẹ máa rí, ojú rẹ ò ní rí ibi. Ò ní ṣàṣìṣe tí ò lẹ́rọ̀. Agídàgàbà ò ní ṣàṣìṣe tí ò látúnṣe. Àbárú àkàtà ò ní ṣe àṣìṣe tó ń ké ọwọ́ àánú kúrú ò ní ṣe é. Mo gbàdúrà fún Ọlọ́run kó tọ́ ìṣiṣẹ́ rẹ. Bẹ́ẹ̀ ni yóò sì kó yí padà. Jésù Olúwa wa àmín àmín lórúkọ Jésù. A máa pàdé ara wa lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ ká ṣe orí ọ̀fẹ́ Ọlọ́run lápapọ̀, orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, fẹ́ mọ́ ti Bàbá àti ìdàpọ̀ tẹ̀ mímọ́ kí ó sọ̀kalẹ̀ kí ó máa bá wa gbé láti sìn lọ àti láláì. Àmín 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 lórúkọ Jésù àmín. Títí a fi pàdé ara wa lọ́sẹ̀ tó ń bọ̀. Ire o.